ìran tí mo ń sọ ìṣípayá láti inú ọ̀rọ̀ Olúwa ni. Ibẹ̀ gan làlàyé Olódùmarè dálé lórí. Kò sọ́mọ ènìyàn tó lè ṣàlàyé Olódùmarè kó bọ́ sí déédéé. Ọlọ́run ní ṣàlàyé ara rẹ̀ lọ́jọ́kọ́jọ́, ní ńlá lọ́ba tó pọ̀ ju gbogbo aráyé lọ. Ìyanu lọ́ba mi àrà tá a fẹ́ kọjá orí rẹ̀ tá ò rí kà. Kọ̀ǹpútà ọ̀rọ̀jà ìbí rẹ̀ gbé sáyé, ayérayé lọ́lọ́run, ọba tó gbogbogbò lọ mo kí ọ. Àìkú ni, àìsá ni, ọba tí ń ṣiṣẹ́ tiẹ̀ ní tọ̀sán tòru, ní ńlá lọ́ba tó fọgbọ́n dá ohun gbogbo, ẹni ìṣáájú ẹni ìkẹyìn. Ẹ̀yin lọ́lọ́run àkọ́kọ́, ẹ̀yin lọ́lọ́run òpin ohun gbogbo nínú ohun gbogbo. Olódùmarè àdìtú ni ọ́ o, adìmọ́ṣe é tú fáráyé. Olódùmarè tó túmọ̀ sí wípé ọ̀dọ̀ olórí tó ju ohun gbogbo ni màá sátọ̀ lọ. Èyí ni wípé ọ̀dọ̀ olórí alágbára lórí ohun gbogbo ni màá rè. Tó tún túmọ̀ sí pé ìrètí ẹni nígbà tí ìrètí bá tán, ipá ẹni nígbà tí ipá bá pin. Ó ń lágbọ̀ràn alábàárò tí kì í gbèsè yẹn aṣebi, adájọ́ ńlá tó dùn fọ̀rọ̀ lọ. Ṣé ń papẹ̀dá ẹ ní àbí ń padà gbé ẹ̀? Àbí má sọ léwì mọ́ kí n máa là lẹ́bọ̀ ni. Ó olú ohun gbogbo nínú ohun gbogbo mo kí ọ. Olú àgbáyé, olú àgbárun, olórí ogun, olùpilẹ̀ṣẹ̀, olùpèsè, olùbùkún, olùgbani, olùlani, olùfúnni, olùdáni, olùkẹ́ni, olùdùnnú, olùfẹ́ni, olùmọ́ni, olùwóni, olúwa, ológo, lí láyéláyé, láyéláyé, lọ́run, lànàlànà, létí òkun, ládòládò, lékúlékú lọ, lárùnlárùn lọ, lébilébi lọ, ó èkejì bí ìtàkọ́kọ́, olùgbéni, olùgbé àfihàn ọ̀run, olùgbẹ̀gbẹ̀, olùbẹ̀wò, òyìgíyìgì, olùbíni, olùpèsè, olùránni, olùfúnniṣe, bí dáredáre, dárídarí, dẹnidẹni, dàgàdàgà, dìdégìdé, darí ogun, dìdédìdé, tìjàtìjà, dádédádé, húrehúre, hùwàhùwà, wùmíwùmí, ùbángíjì, ùbá bàbá mi kó dìde ti ayé lọ, mímímá, mayémayé, mọ̀rúnmọ̀rún o, mònímòní, mọ̀dámọ̀dá, á àgbàlagbà, alágbára, alágbàwí, alákòóso, ajagungbógun ọṣẹ́, aṣèkànmátì, aládé iná, aláhán idà, aládé ògo, awonitúniṣe, ríràgbà padà, ríran, rẹ̀mírẹ̀mí, ríniríni, elédùwà, ọlọ́run àṣọ, tí jẹ́ èmi ni, ọlọ́run tí yaráyé lẹ́nu, èmi ni, atayérọ bí ago, èmi ni, ẹni ìpilẹ̀ṣẹ̀, èmi ni, adánimágbàgbé, èmi ni, n ò gbọ́dọ̀ bẹ̀rù, èmi ni, máa wí, èmi ni, máa lọ, èmi ni, máa bọ̀, èmi ni, kí jẹ́ máa mí, èmi ni, kí jẹ́ máa mí náà, èmi ni, kí jẹ́ dúró, èmi ni, kí jẹ́ ṣíṣe, èmi ni, ní tọgbọ́tọgbọ́, èmi ni, ní tìmọ̀tì. Bá a ṣe ń wọlé yẹn ẹ jẹ́ ká máa gbé orúkọ Ọlọ́run ga, ẹ jẹ́ ká máa fi ìyìn fún orúkọ rẹ̀. Títóbi ni Olúwa, ó sì ní ìyìn púpọ̀ àmárì títóbi rẹ̀. Olórin yẹn sọ ó ní I will enter his gate with thanksgiving in my heart. Let's enter his court with praise this morning, this afternoon, wherever you are hearing my voice. Let's give him thanks, let's give him praise, let's begin to worship the Lord. Let's begin to bless the name of the Lord. He is God, he is almighty. He is consuming fire. He is the I am that I am. He is the same yesterday, today, and forevermore. He is unchangeable changer. Let's begin to worship him. Worship the Lord. Bless the name of the Lord. Èmi ni nítòyétòyé ọlọ́run tí jẹ́ èmi ni ẹ̀yin ni mò ń kí n ò kíra mi ẹ̀yin ni àdàgbà má kú ẹ̀yin ni agbójogbó lọ ẹ̀yin ni ìjìnlẹ̀ lókè ẹ̀yin ni ológo jùlọ ẹ̀yin ni ọlọ́run èṣe tí í ṣe ni tó bá fẹ́ kọ́lá ṣe ni ọba tó gbóná jẹjẹ tó lé lógun ẹ̀yin ni ọba mi afọ̀rọ̀ kàngbàkàngbà gbógun èṣù mọ́lẹ̀ àṣírí ọlọ́run ò ṣe é tú ọba tá a bá ní líle lójú ogun ẹni apèpèpè tá ó dábọ̀ ayé ń pè ọ̀run ń pè bẹ́ẹ̀ ni oṣù agbára tí gbani lọ́jọ́ ogun ọba mi ó gbèjà ìyẹn má bẹ̀rù ọlọ́tẹ̀ adìgájáde gangan nínú agbára bàbá mi àyìnbọn ọ̀rọ̀ pa olókè à ń pè a ò rí oúnjẹ ni bàbá mi àgẹ̀gẹ̀ ìgboyà gbéra ẹni jà ta ni ó mú ọba tó wọlé ikú ń sá kíjokíjo bàbá mi àwọ̀ dẹ̀dẹ̀ gbogbo ka ènìyàn ayíṣájínìjì à ń wò ó ń lọ níwájú aṣọ náà ló mú bora ó ń bọ̀ lẹ́yìn àlàfo gbogbo kánlẹ̀ láì lábùkù ọba tó ga jogun lọ ọba tó gùdù ògùn lọ ọba tó tóbi kọjá àṣàṣì ọba tó ní ńlá kọjá àpèpá kóńjẹ òbẹ̀rẹ̀ kò lè rí gbèsè ọba tó wúwo kọjá àárín araba rí bí àrí bìràbàtà òkè tó di gbogbo àwọn òkè ọba tó ní ńlá kọjá pínpín ọba tí ò lè ní ṣòro ọba tó tóbi kọjá wàhálà ọba tí ń bẹ ní gbogbo lọ́jọ́ gbogbo ó ń bẹ ní kọ́lọ́fín ó ń bẹ ní gbangba ó dúró sí gbàgede ó ń polówó ọlá kankan
ọlọ́run mi àárín gbùngbùn ó pàṣẹ tí sánmà tí ò jábọ́ ọba tó gbẹ́ ilẹ̀ sórí omi ilẹ̀ òsì lórí omi ó fọwọ́ kan ayé wá rírì ó fọwọ́ kòkè òkè rú òfin ó ń kọjá lọ ọ̀run jábọ́ gbogbo ìràwọ̀ ń ṣe kábíyèsí nílẹ̀ fọ́ba tá a pè ní ìyanu ọ̀run wó lulẹ̀ níwájú bàbá mi ọba tí kọjá lọ fún gbogbo ń tẹríba bàbá mi ọ̀pá kó ìjà kárẹ̀ pákábíkí mo ṣe bà ìwọ aṣiwèrè tó lọ́lọ́run òsì àlàyé olódùmarè ní òye ọtó tọgbọ́n ti sá lọ fún ọ ọjẹ́ yín ó tán okùn ìtẹ́lẹ̀dá rẹ tó fún ọ ní jíjẹ olówó ọlọ́lá òdekò tó wáyà mí tán ọwá ńlá nu gbà òwú pé kò sọ́lọ́run táńbí ọsáyé tí ò tètè dáwọ́lé ní kọ́ máa wu táńtọ́ ọ̀dàgbà tí ò ké mọ̀sáyé kó ti pàdánù ọpọlọ afẹ́fẹ́ tó ń fẹ́ ǹjẹ́ ọmọbi tó ti ń fẹ́ wá ǹjẹ́ ọmọbi tó ń fẹ́ lọ òun tó mú wọn hàn iṣẹ́ ọwọ́ bàbá mi ni alólùwà ń bẹ òní ẹ̀ ọkàwé títí ó sọ yé rẹ̀ nù ọ̀ràn tí ọba ti ń pa ọ́ lálẹ́ tí ń jí ọlójú mọ́mọ́ ó ṣe fún ọ ohun tó fi dúpẹ́ wọ ẹni wípé kò ṣe é dùmọ̀rì ọgbà kólúwa ń bẹ àmọ́ onígbàgbọ́ nínú ikú tí mú ní lọ láì ṣàlùkáwà ní Èdùmàrè ti ṣàlàyé ara rẹ̀ nínú ikú tí kíkan kò kan lóorun ohun gbogbo ní kété kólúwa wa ń bẹ àtẹwéko ìgbẹ́ àtẹranko igbó àtàwọn ọ̀gbìn dìgbòdòdìgbòdò ìtẹ̀dó pẹ̀tẹ́lẹ̀ pẹrẹsẹ gégélé àti gbogbo tí ń bẹ nínú oko àtàwọn òkè ńláńlá àtàwọn òkè kéékèèké gbogbo erékùṣù láti ìwọ̀ oòrùn tó fi dé ìhà àríwá gbogbo wọn ní júbà fọ́lọ́run tó jẹ́lẹ́gbèdè bá pa ànàkí ìjagun bá jí kó tó so ohunkóhun amórílébi tó ga jù nígbó a bẹ̀rẹ̀ sí ní fi kíkọrin pé. bá a ṣe ń wọlé yẹn ẹjẹ́ á máa yin ọlọ́run lógo ẹjẹ́ á máa gbé orúkọ rẹ̀ ga ẹjẹ́ á máa gbé ga wákàtí kókó àdúrà mi náà láwà yìí ojoojúmọ́ ni láti aago 12 Eastern Texas Time ọ̀sán títí dá aago kan ọ̀sán ibikíbi tẹ́ bá wà nílùú Nàìjíríà aago 7 sí aago 8 alẹ́ ni ẹjẹ́ á máa yin ọlọ́run lógo ẹjẹ́ á máa gbé orúkọ ọlọ́run ga wákàtí àdúrà kan ṣoṣo tó gbóná janjan ní àkókò tá a wà nínú ààwẹ̀ àti àdúrà aláàdọ́ta ọjọ́ yìí 50 days prayers and fasting láti máa gbàdúrà torí pé bíbélì ń sọ ó ní ká máa gbàdúrà láìsí àwẹ̀ àti àdúrà iṣẹ́ ìyanu kankan ò lè ṣe tí a bá ń gbà àwẹ̀ tá a bá fi àdúrà lé ó kù díẹ̀ káàtó ṣùgbọ́n tí a bá ń gbà àwẹ̀ tá a tún fi àdúrà lé ẹ̀kúnrẹ́rẹ́ ni ẹ jẹ́ á máa yìn lógo bí a ti ń wọlé yẹn bí a sì ti ń wọlé ẹ jẹ́ á share program yẹn ká pe àwọn ọ̀rẹ́ wa wọlé kọ́mọ̀dé àwa nìkan ló máa jàǹfààní ẹ̀ káwa náà jẹ́ ẹni tó ń polongo yìn rere orúkọ Jésù Kristi káàkiri àgbáńlá ayé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run lógo ọba tó ní ayé ọba tó ní ọ̀run ọba tó ń jẹ́ èmi ni má bẹ̀rù ọba tó ń pa ìwọ àti èmi mọ́ ọba tó ń yọ wá kúrò nínú ewu gbogbo ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga. Let's begin to praise the name of the Lord. He is the one that is protecting us. He is the one that is guiding us. He is directing our footsteps on a daily basis. He is giving us our daily bread and is clothing us on every areas of our life. It is not put us to shame. Let's give him thanks. Let's give him praise. Let's give him praise. Let's give him praise. Praise the name of the Lord. Lọ́ni pé ẹni tó ní gbó ìbà rẹ̀ Èdùmàrè ìbà rẹ̀ ọlọ́jọ́ òní ìbà rẹ̀ Èdùmàrè ìbà rẹ̀ ìwọ ọmọ ènìyàn alólùwà ń bẹ òlóògbà ọgbọ́n nípa Ọlọ́run àyà ọ̀pá ọba tó lágbára ẹ̀mí rẹ̀ bàbá mi ẹrù kákáká ẹrù gájẹ̀rù olúwa mi ẹrù jẹ̀jẹ̀ tí í jámọ́ láyà fúkẹ́fúkẹ́ ọba tí bá ní ní tòjótòjó tí má pani lójoojó ọba tó wora rẹ̀ tí ń bara rẹ̀ lẹ́rù olúwa ẹ̀yin gángan lẹ́rù ikú tí má ṣe bí ní mú mẹ́mẹ́ olúpayé olùkòdì ọ̀run kankan òkè ṣakata ṣèkìtì bàbá mi ọ̀gbàmùgbàmù tí gbánimú tẹ̀mítẹ̀mí ọba mi máa ń funfun gbò nínú àwọn ọ̀run gbígbóná jẹjẹ nínú agbára bàbá mi òkè tí ń tàn mọ́lẹ̀ ọba tó fọhùn bíi sísàrà ọba tó ké bíi gbàgbárọ́ nígbó igbó títí wọn á mi títí wọn á mi títí ohun tó lágbára ju gbogbo ohun tó kù lọ ohun pàtàkì bàbá gbohùngbohùn ohun olúwa ń bẹ lórí omi ohun olúwa farahàn nígbò ohun olúwa ló lágbára ohun olúwa ló ń yọ bí ọwọ́ ọ̀nà yáyáyá ohun tó kó jẹjẹ ju gbogbo ohun tó kù lọ ohun ẹ̀rù jẹjẹ tí í pé má bẹ̀rù ọlọ́run ẹ̀rù ni a ò gbọ́dọ̀ bú ọlọ́run ẹ̀rù ni a ò gbọ́dọ̀ gán ọlọ́run ẹ̀rù ni a ò gbọ́dọ̀ fọwọ́ ẹ̀ ṣe hẹ̀ ọlọ́run ẹ̀rù ni ẹgbẹ́ lárugẹ ọlọ́run ẹ̀rù ni ẹ má jò ó bínú ọlọ́run ẹ̀rù ni a ò gbọ́dọ̀ ṣẹ̀ mówó ke mówó lẹ̀ moríṣẹ́ ọlọ́run ẹ̀rù bà mí ọba tó ní níní ọlá ọba tó ní níní ògo nílá ọba tó gbọngbá agbára nínú agbára tó wọṣọ agbára tó sọ̀rọ̀ agbára tó ṣiṣẹ́ agbára tó kágbára lérí agbára tó wá di agbára nínú agbára tó ju gbogbo agbára jọ tó gbéra rẹ̀ wọ̀lẹ́wù ẹ̀yin lọ́lọ́run ògo nínú ògo tó ju gbogbo àwọn ògo lọ ọ̀yá ṣiṣẹ́ ògo rẹ̀ ṣera rẹ̀ lógo nínú ayé wa ṣera rẹ̀ lógo nínú ẹbí wa ṣera rẹ̀ lógo nínú ìjọ wa
ṣera rẹ lógo nínú ilé wa, ṣera rẹ lógo níbi iṣẹ́ wa, ṣera rẹ lógo níbi òwò wa, ṣera rẹ lógo ní Nàìjíríà, ṣera rẹ lógo lórí ọkọ wa, ṣera rẹ lógo lórí aya wa, ṣera rẹ lógo lórí ọmọ wa, káboyún ló bí wẹ́rẹ́, káwọn àgbọn tó wà lábòsùn níwàrà ṣẹṣà, kí gbogbo wa mọ́pẹ́ wá ní gbogbo ayé. Olúwa fẹ̀rù rẹ hàn nínú ìlú, fẹ̀rù rẹ hàn nínú oko, fẹ̀rù rẹ hàn nínú ìgbàlà, fẹ̀rù rẹ hàn nínú ìbùkún, fẹ̀rù rẹ hàn nípa gbígbéniga, fẹ̀rù rẹ hàn nínú ìwòsàn, fẹ̀rù rẹ hàn nínú ìjọ, fẹ̀rù rẹ hàn lórílẹ̀-èdè, fẹ̀rù rẹ hàn nínú ìjọba, fẹ̀rù rẹ hàn nínú àkóso, fẹ̀rù rẹ hàn nínú ìgbìmọ̀, fẹ̀rù rẹ hàn ní gbogbo ayé, gbogbo di ọ̀tá owó lulẹ̀ láìrò. Bàbá mi lẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tó payé tó kò di ọ̀run kankan. Ọ̀yá ta lẹni tó mọ̀ túmọ̀ àlọ́ kó já mi nírọ́. Àlọ́ o, àlọ́. Ta lọ́ba ńlá tó tóbi jọjọ, tó fọlá ńlá bora bí aṣọ, tó wọ ìmọ́lẹ̀ bí ẹ̀wù, tó ta ọ̀run bí aṣọ títa, tó bomi ṣe ìtì ajayẹwu rẹ̀. Ta lẹni tó fi sánmọ̀ ṣe kẹ̀kẹ́ ogun, ta lẹni tó ti ń bẹ ká tó bí wa ká tó bí bàbá tó bí bàbá wa. Ta lòkun gbórúkọ rẹ̀ tó yé, ta lọ̀sà gbórúkọ rẹ̀ tó mì tìtìtìtìtì, ta láwo gba àrùn mọ́gbẹ̀jẹ́, ta la láṣẹ lórí ohun gbogbo. Olódùmarè, àlọ́ àlọ́. Kí lọ́lọ́run ò lè ṣe lórí ohun gbogbo tí jẹ́ ṣíṣe? Ọlọ́run ò lè kú, Ọlọ́run ò lè ṣàìsàn, Ọlọ́run ò lè ṣàṣìṣe. Aṣọ mímọ́ laṣọ Olúwa bàbá mi ò lè ṣẹ̀. Ọba tó laṣọ motómotó, ó tó ṣe bí bẹ́ẹ̀ ni ó ṣe bí, ó tó ṣìkà bẹ́ẹ̀ ni ó ṣìkà. Ọba tó ju ni lọ tí ò lè yan ni jẹ́, ọba mi akọ̀mọ́ ti ka lẹ́yìn. Orúkọ bàbá mi ò lópin, ọ̀rọ̀ bàbá mi ò lè kùnà. Ọlọ́run mi àjíkí, Ọlọ́run mi àjímọ̀ pè ní tọ̀sán tòru. Ọba tí bániṣe yọrí mo kí ọ. Àyíyí iná tí jáde ó dákẹ́, afẹ́fẹ́ iná wìtìwìtì lálákejì bàbá mi ọ̀gbẹ́ bọ́ ẹni táárí òrìṣà dànù. A kì í mọ̀ bí wọ́n bá béèrè wípé ta ló kí ọba òkè sínú àwo, wí fún wọn wípé Kúnlé ọmọ Aláàfin ọ̀run ni. Bàbá mi níjòyè àgbà, arógunjó, arógunyọ̀, arógunróńbùdó, jagunmólú, akínílé, akínlójú ogun. Bàbá mi níjòyè àgbà, arìntógun tìjàtìjà, arìntógun tìjàtìjà sì ní gbogbo iṣẹ́ ìsìnkú tú. Bàbá mi máa òun jọba ní ibùdó àwa. Bàbá mi lọ́ba àṣeyọ̀wù mọ́ ṣèbàjẹ́. Òun rìn lórí afẹ́fẹ́ lásán bọ́ bá fẹ́ arìn lórí okun. Ọba arìndò láì farakan mi ìjòyè àgbà, arìngomi okun jìgìjìgì. Ọba amòkúmọ̀sá àmànámòní. Ọba tó mọ̀ wá, òmòlúnú mímọ́ ọmọnú àṣebí. Bàbá mi Èdùmàrè, ọba ìjìnlẹ̀. Thank you, Daddy. Oh, Rashanda ọba tí kò jẹ́ ká fojú sọkún, ọba tí kò jẹ́ ká faragbà rùwẹ̀. Gbogbo aládé ká máa dúpẹ́ lọ́wọ́ olú ọ̀run àgbà ọba, ọba tí kò jẹ́ kán jẹ wá máyé. Gbogbo ènìyàn ká máa rántí pé lójú àṣebí la ṣe bọ́ba, lójú ọlọ̀tẹ̀ la ṣe bọ́ba. Ọba ń dàgbà pẹ̀lú ọgbọ́n, ọba ń dàgbà pẹ̀lú òye. Ọba kò kú, ọba kò rùn, àwọn ọlọ̀tẹ̀ wọ́n ń forí gbárí, wọ́n ò sùn, wọ́n ò wo, wọ́n ń perí ọba. Lójú àṣebí ọba dádé, lójú ọlọ̀tẹ̀ ọba dádé. Àtọlọ̀tẹ̀ àtàṣebí wọ́n forí balẹ̀, ọba aládé wọ́n tún forí wérí. Wọ́n wá jẹ́wọ́ Ọlọ́run ẹ̀san mo ṣe bàrẹ́. Ọ̀gbàǹgbà tìrìgbà, ọ̀gbàǹgbà tìrìgbà gbani lọ́wọ́ ẹni torí nìkan Elédùmarè mo ṣe bàrẹ́.
báyìí ẹ jẹ́ ká lọ síwájú Ọlọ́run ká bẹ̀bẹ̀ sí ní bẹ̀rẹ̀ fún àánú. Olúwa wẹ̀ mí láwẹ̀mọ́, Olúwa sọ mí di mímọ́ nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ. Ẹ̀jẹ̀ Jésù máa wẹ̀ mí mọ́, ẹ̀jẹ̀ Jésù máa sọ mí di mímọ́, ẹ̀jẹ̀ Jésù máa sọ mí di funfun, ẹ̀jẹ̀ Jésù máa sọ mí di ọ̀tun níwájú Ọlọ́run báyìí. Ẹ̀jẹ̀ Jésù máa wẹ̀ mí mọ́, wẹ̀ mí mọ́ Olúwa tọkàn tara tẹ̀mí. Olúwa wẹ̀ mí nípa àṣẹ tí ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ. Olúwa wẹ̀ mí mọ́, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí láwẹ̀mọ́, Olúwa wẹ̀ mí láwẹ̀mọ́, Olúwa sọ mí di mímọ́. Gbogbo àìṣedéédé ayé mi o, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ̀ṣẹ̀ nínú ọ̀rọ̀, ẹ̀ṣẹ̀ nínú ìṣe, Olúwa fi wẹ̀ mí, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ àtijọ́, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀, ẹ̀jẹ̀ Jésù o máa parẹ́, máa parẹ́. Mo ronúpìwàdà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ mi. Olúwa ṣàánú mi lónìí, fàánú gbà mí, fàánú gbà mí. Tú omi àánú rẹ lé mi lórí, tú omi àánú rẹ lé mi lórí. Fọ̀hùn àánú sáyé mi, jẹ́ kí ṣẹ̀dá mi ó gbóhùn àánú rẹ, ṣẹ̀dá àwọn ọmọ mi jẹ́ ó gbóhùn àánú rẹ, ṣẹ̀dá aya mi jẹ́ ó gbóhùn àánú rẹ. Olúwa fọ̀hùn àánú jáde, Olúwa jẹ́ káàánú mi ó ṣe ọ́, Olúwa jẹ́ káàánú mi ó ṣe ọ́ lóòrọ̀ yìí. Jẹ́ ráàánú gbà láti ọ̀dọ̀ rẹ wá, Olúwa jẹ́ ráàánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Jésù Olúwa wa, wà á tún gbàdúrà. Òróró agbára rẹ Olúwa tá lé mi lórí. Òróró agbára tí ìjẹ́ kó sú ni, tí ìjẹ́ ẹlòmíì ti wà ní ojú ọ̀nà ìgbàgbọ́ yìí ti pẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ó ti rẹ̀ wọ́n. Ẹ̀rí Paul sọ, ó ní Dẹ́mà ó kọ̀ mí sílẹ̀ nítorí fi ayé ìsinsìnyí. Ní ìgbà tí ẹ̀mí mímọ́ bá sínú ayé ènìyàn mọ́, àwa olórin kan sọ, ó ní má ṣe gba ẹ̀mí mímọ́ rẹ kúrò lọ́wọ́ wa. Dávìdì gbàdúrà yìí, ó ní má ṣe gba ẹ̀mí mímọ́ rẹ kúrò lọ́wọ́ mi. A sọ fún Ọlọ́run kí n má ba rẹ̀wẹ̀sì, tú agbára rẹ lé mi lórí. Òróró agbára rẹ Olúwa tú lé mi lórí. Jẹ́ kí ẹ̀mí mímọ́ jẹ́ kó fi ọkàn mi ṣe bùgbé. Agbára Ọlọ́run o, gbé mi wọ̀ lọ́tun, kí n má ba rẹ̀wẹ̀sì, kí n má ba tutù, kí n má ba jẹ́ Kristẹni alágbagba yìí, kí n má ba jẹ́ fake Christian. Olúwa rọ̀ mí ní agbára kí n má ba ṣubú nínú ìrìn àjò ìgbàgbọ́, kí n má ba pàdánù ọ̀run. Jẹ́ kí ẹ̀mí má gbénú mi, jẹ́ kí ẹ̀mí má fi ọkàn mi ṣe bùgbé. Olúwa ṣàánú fún mi, Olúwa jẹ́ kí ẹ̀mí má rẹ wọnú ọkàn mi. Ó ní tí ẹ̀mí rẹ̀ bá ń gbé inú wa, ó ní yóò jí wa dìde ní káwa jẹ́ ọ̀kan nínú àwọn tirẹ̀. Ẹni tí ó bá jẹ́ ti Kristi yóò ní ẹ̀mí Kristi nínú, ẹ̀mí Kristi yóò máa gbé inú rẹ̀. Olúwa jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ kó fi ọkàn mi ṣe bùgbé. Olúwa jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ kó fi ọkàn mi ṣe bùgbé. Ó ní àwọn tí a bá ti pasẹ̀ mímọ́ ṣamọ̀nà fún, àwọn náà lọ́mọ Ọlọ́run. Jẹ́ ọmọ Ọlọ́run ni ó bí, jẹ́ ẹ̀mí máa ń gbénú rẹ. Gbàdúrà lóòrọ̀ yìí, kí ni ń bẹ láyé mi tí ń dí ẹ̀mí mímọ́ lọ́wọ́, tí ò jẹ́ kẹ́mi mọ́ ráàyè? Ẹ̀jẹ̀ Jésù máa mú kúò. Ẹ̀mí mímọ́ ò fi ọkàn mi ṣe bùgbé, ẹ̀mí mímọ́ ò fi ayé mi ṣe bùgbé. Olúwa wọnú mi lọ́tun. Agbára Ọlọ́run o, mo ké pè ọ́ ní wákàtí. Máa bọ̀ Olúwa, máa bọ̀ wá Ọlọ́run, máa bọ̀ wá. Máa bọ̀ wá fàyọ̀ sínú ayé mi, torí ọmọ rẹ ò tí a kàn má gbélébú. Máa bọ̀ wá Ọlọ́run, máa bọ̀ wá o. Máa bọ̀ wá Olúwa, máa bọ̀ wá. Máa bọ̀ wá fàyọ̀ sínú ayé mi, torí ọmọ rẹ ò tí a kàn má gbélébú. Máa bọ̀ wá Ọlọ́run, máa bọ̀ wá. Máa bọ̀ wá Olúwa, máa bọ̀ wá. Máa bọ̀ wá fàyọ̀ sínú ayé wa, torí ọmọ rẹ ò tí a kàn má gbélébú. Máa bọ̀ wá Ọlọ́run, máa bọ̀ wá o. Máa bọ̀ wá Olúwa, máa bọ̀ wá. Máa bọ̀ wá fàyọ̀ sínú ayé mi, torí ọmọ rẹ ò tí a kàn má gbélébú. Máa bọ̀ wá Ọlọ́run, máa bọ̀ wá. Ẹ má máa bọ̀, àyè ń bẹ fún ọ nínú ọkàn mi, àyè ń bẹ fún ọ nínú ayé mi. Ẹ̀mí mímọ́ máa bọ̀,
ẹ̀mí mímọ́ máa bọ̀ mo fẹ́ rí ọ lónìí ẹ̀mí mímọ́ mo fẹ́ kọ́ gbàkóso lè ádùn àzókò yàkàbà òórà sàkàtẹ̀ndólìàmà ẹ̀mí mímọ́ ó yá àkókò ti tó ogun ọ̀run ẹ̀dì àmọ̀ra àkókò ti tó mo fẹ́ gbórí tẹ́pàṣẹ èmi nírè kan ẹ̀mí mímọ́ ó yá àkókò ti tó ogun ọ̀run ẹ̀dì àmọ̀ra àkókò ti tó mo fẹ́ gbórí tẹ́pàṣẹ èmi ní gbàdúrà yẹn Olúwa rọ̀ mí ní agbára jẹ́ kí ayé tí ara mi mọ̀ wípé ìwọ ni alágbára Jésù Olúwa wa ẹ̀yin ọmọ Ọlọ́run tòótọ́ gbàdúrà fún agbára Ọlọ́run tòótọ́ lóòrọ̀ yìí ẹ ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti kúrò nínú ìgbàgbọ́ lónìí tí wọ́n ń wá agbára lọ sí other side nítorí pé wọn ò nígbàgbọ́ pé ẹ̀mí mọ́ ṣiṣẹ́ mọ́ ṣùgbọ́n mo fẹ́ kí ayé mi kó jẹ́ àpẹẹrẹ rere mo fẹ́ kí agbára ẹ̀mí mọ́ kó ti ayé mi fọ̀hún agbára jáde láti dójú ti gbogbo agbára òkùnkùn Olúwa agbára ẹ̀mí mímọ́ rẹ jẹ́ kó ti ayé mi fi ògo rẹ hàn jẹ́ kó ti ayé mi fi ògo rẹ hàn jẹ́ kí ẹ̀mí mímọ́ jẹ́ kó ti ayé mi fi ògo rẹ hàn fún àwọn tí wọ́n ti ṣe agbára rẹ wọ́n ní wípé wọ́n ṣe agbára tó wà nú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ti ṣe agbára tó wà nú Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ ti kúrò nínú ìrere ṣùgbọ́n wọ́n ń wá chọ́ọ̀chì o pásítọ̀ ni wọ́n o òṣìṣẹ́ ni wọ́n lé Olúwa o ṣùgbọ́n ti wá ìrànlọ́wọ́ lọ sí other side nítorí pé wọ́n rò wípé ẹ̀mí mímọ́ ò sí mọ́ Olúwa jẹ́ kí ayé ti ara mi mọ̀ pé ó wà jẹ́ kí wọ́n ti ara mi mọ̀ pé ó wà ẹ̀mí mímọ́ o jẹ́ kí wọ́n ti ara mi mọ̀ pé ó wà agbára ẹ̀mí mímọ́ máa fọ̀hún láti ayé mi agbára ẹ̀mí mímọ́ máa ti ayé mi fọ̀hún agbára jáde lè adùn àsúkà mádà ẹ̀mí mímọ́ o máa ti ayé mi máa ti ara mi fọ̀hún agbára jáde máa ti ara mi fọ̀hún agbára jáde jẹ́ ká ayé ti ara mi mọ̀ pé ìwọ ni Olúwa jẹ́ kí ayé ti ara mi mọ̀ wípé o wà láàyè jẹ́ kí ayé ti ara mi mọ̀ wípé oníṣẹ́ ìyanu ni ọ́ Olúwa wọnú ayé mi pẹ̀lú agbára gbé mi wọ̀ ẹ̀mí mímọ́ gbé mi wọ̀ ẹ̀mí mímọ́ gbé mi wọ̀ tàṣẹ́tàṣẹ́ omi ara mi gba agbára tí agbára ẹ̀ má bá bẹnu ayé ẹ àwọn ogun kan ó sì máa ṣẹ́ níbo lẹ ti gbọ́ tí Pétérù ti sọ pé tó ti ń sáré kí pé o tó ń ṣe orí pé àjẹ́ ń ṣe orí níbo lẹ ti gbọ́ wípé ó ń wá ìrànlọ́wọ́ lọ bòmí ó ń rìn gan òjìji rẹ̀ ń wo àwọn aláìsàn sàn níbo la fi ìgbàgbọ́ yẹn sí Ọlọ́run ìgbàanì ń bẹ síbẹ̀ Ọlọ́run yẹn kò yí padà Olúwa o agbára táyọ̀ tara mi mọ̀ pé ìwọ ni alágbára Olúwa tú lé mi lórí òróró ẹ̀mí mímọ́ wọ inú ọkàn mi lọ àṣẹ ẹ̀mí mímọ́ wọ inú ọkàn mi lọ omi ara mi ó yá gbàgbára ìṣẹ̀dá mi gbàgbára yẹ àtúndádì àmókò yẹrí àtúlí mazandaka yẹ àtúmókò zenda Olúwa ti ayé mi gbàgbára Olúwa ti ayé mi hàn ti pàṣẹ mi jẹ́ kí ayé mọ̀ ọ́ ní alágbára jẹ́ kí ayé ti pàṣẹ mi mọ̀ ọ́ gẹ́gẹ́ bí agbára tó ju gbogbo agbára lọ gẹ́gẹ́ bí títóbi tó ju gbogbo títóbi lọ Olúwa ṣe iṣẹ́ àmì láti ayé mi iṣẹ́ agbára tí ọwọ́ mi ṣe àṣẹ mi mímọ́ wọnú mi lọ agbára mi mímọ́ wọnú mi lọ ẹ̀mí mímọ́ wọnú mi lọ bàbá jẹ́wọ́ agbára rẹ̀ díẹ̀ ọmọkùnrin ò tó má jẹ́ káyé bògo mi jẹ́ ẹ̀mí mímọ́ wọnú mi lọ bàbá jẹ́wọ́ agbára rẹ̀ díẹ̀ ọmọkùnrin ò tó má jẹ́ káyé bògo mi jẹ́ díẹ̀ ọmọkùnrin ò tó ó gbàdúrà súkẹ́súkẹ́ olóti rẹ̀ ọ́ ó gbàdúrà súkẹ́súkẹ́ olóti sú ọ àwọn kan wà títà wà ní òkùnkùn wọn ò sùn wọn ò wó wọn ń gbẹ́bọ lóru wọn ń gbẹ́bọ lọ́sàn-án wọn wà nípàdé láàrin àdìn wọn ń rìn ní hòhò àwọn gan ń gbà àwẹ̀ tí ìwọ wá ń gbàdúrà sùẹ́sùẹ́ olóti sú ọ Ọlọ́run mọ tó fẹ́ wí mọ́ ẹlòmíì tẹ̀ ti kó tíọ́rì kan parí pé sàdúrà nìkan ni ọ ti kó díẹ̀ náà ni ayé wọn ò ṣe nítumọ̀ Olúwa o jẹ́ kí agbára rẹ wọnú ayé mi lọ káyé mi ó lè nítumọ̀ Olúwa wọ̀ mí ní agbára ọ̀tun ẹ̀mí mímọ́ wọnú mi lọ káyé mi ó lè nítumọ̀ káyé mi ó lè nítumọ̀ ẹ má gba àkóso ayé àwọn ọmọ mi káyé àwọn ọmọ mi ó lè nítumọ̀ agbára Ọlọ́run o wọnú mi lọ wọnú mi lọ wọnú mi lọ ẹ̀mí mímọ́ wọnú mi lọ bàbá jẹ́wọ́ agbára rẹ̀ bí ọmọkùnrin ò tó má jẹ́ káyé òbògo mi jẹ́ libra moko shende kaketre moko shanda rebro moko shanda ketre moko zanda agbára bíi ti yàrá òkè wọnú mi lọ àṣẹ mi mẹ́gẹ́ bẹ́ẹ̀ di yàrá òkè wọnú mi lọ
kí ló ń ṣẹlẹ̀ ní yàrá òkè àrà ń sán olúwa mi dé kí ló ń ṣẹlẹ̀ ní yàrá òkè àrà ń sán olúwa jẹ́ kí àrà ó bẹ̀rẹ̀ sí ní sán báyìí agbára ọlọ́run tó ń sán bí àrà máa ti ara mi sọ̀rọ̀ jáde máa ti ayé mi sọ̀rọ̀ jáde agbára ọlọ́run tó ń sán bí àrà tó ń rọ̀ bí àrà àrọ̀dá òjò ó yá máa ti ara mi sàn jáde àṣẹ mi máa wọnú mi ẹ̀ máa wọnú mi lọ ẹ̀ máa wọnú mi lọ rebro moko shende kakafre moko shanda rebro moko shanda ẹ lè ṣe o agbára rẹ ká ẹ lè ṣe o agbára rẹ ká bàbá mi tó ń ṣiṣẹ́ ìyanu agbára rẹ ká ó lè ṣe o agbára rẹ ká ó lè ṣe o agbára rẹ ká bàbá mi tó ń ṣiṣẹ́ ìyanu agbára rẹ ká bàbá mi tó ń ṣiṣẹ́ ìyanu agbára rẹ ká bàbá mi tó ń ṣiṣẹ́ ìyanu agbára rẹ ká bàbá mi tó ń ṣiṣẹ́ ìyanu agbára rẹ ká ẹ lè ṣe o agbára rẹ ká ẹ lè ṣe o agbára rẹ ká bàbá mi tó ń ṣiṣẹ́ ìyanu agbára rẹ ká bàbá mi tó ń ṣiṣẹ́ ìyanu agbára rẹ ká bàbá mi tó ń ṣiṣẹ́ ìyanu agbára tí ọmọ ṣẹ́gun fún mi jẹ́ wọnú ayé mi lọ agbára tó kápá ìṣòro ayé Olúwa jẹ́ wọnú mi lọ agbára mọ́ rí mi fín agbára mọ́ sọ̀rọ̀ òdì sí mi agbára tí ó mú kí àwọn ẹni òkùnkùn tẹríba níwájú rẹ̀ Olúwa gbé wọ̀ mí Olúwa gbé wọ̀ mí ẹ̀mí mímọ́ ò fọ̀hún agbára rẹ̀ jáde sínú ayé mi ìṣẹ̀dá mi tí ó gbóhùn agbára rẹ̀ ìṣẹ̀dá àwọn ọmọ mi tí ó gbóhùn agbára rẹ̀ agbára tí a kì í rí fín Olúwa gbé wọ̀ mí Jésù Olúwa wa ẹ jẹ́ á ṣí bíbélì wa ẹ jẹ́ á ṣí sí ìwé Isaiah 64 verse 1 orí kẹrìnlélọ́gọ́ta ìwé Isaiah orí kẹrìnlélọ́gọ́ta aka ẹsẹ̀ kìíní abẹ́ láti ẹsẹ̀ kìíní ó ní ìwọ ìbàjẹ́ fa àwọn ọ̀run ya kí ìwọ sì sọ̀kalẹ̀ kí àwọn òkè ńlá kí ó sì yọ́ níwájú rẹ gẹ́gẹ́ bí ìgbà tí iná ìléru ti ń jó bí iná tí ń mú omi hó láti sọ orúkọ rẹ di mímọ̀ fún àwọn ọ̀tá rẹ kí àwọn orílẹ̀-èdè kí ó lè wárìrì níwájú rẹ. The Adwa Zoda Rebrado Shedeka Katrimoko Shaka ìrọ̀lù lóògùn pa. Ujade fa ọ̀run ya. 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 Ọlọ́run Adébóyè máa wulẹ̀. Ujade fa ọ̀run ya. Ọlọ́run Èlíjà ní Olúwa o. Ujade fa ọ̀run ya. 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 Ọlọ́run Adébóyè máa wulẹ̀. Ujade fa ọ̀run ya. Ọlọ́run Èlíjà ní Olúwa o. Ujade fa ọ̀run ya. Ọlọ́run Jòsáyà máa wulẹ̀ o. Ujade fa ọ̀run ya. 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 Ọlọ́run Èlíjà máa wulẹ̀ o. fa ọ̀run ya torí ọ̀rọ̀ mi Ujade lónìí. fa ọ̀run ya. Sọ́dí àdúrà Olúwa fa ọ̀run ya nítorí ọ̀rọ̀ mi lónìí. Ẹ̀mí má fa ọ̀run ya nítorí ọ̀rọ̀ mi lónìí. Olúwa nítorí ọ̀rọ̀ mi torí nǹkan báyìí fa ọ̀run ya. Ìtumọ̀ ni wípé gbogbo tó bá fẹ́ lò tí ọ̀rọ̀ mi ó fi yọrí sí rere máa lò ó. Bọ́jẹ́ igi ló wúlò ní kòríta tá a wà yìí máa lò ó. Fa ọ̀run ya nítorí ọ̀rọ̀ mi sọ́dí àdúrà. Rebra moko shende kakatre moko rebeki shanda. Li adi daru abakasanda. Olúwa fa ọ̀run ya nítorí ọ̀rọ̀ mi lónìí. Ẹ̀gbọ́n fa ọ̀run ya. Ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ dìde. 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 Ọ̀nà wọn ti dojú ẹ̀ o, ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ dìde. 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 Ọ̀nà wọn ti dojú ẹ̀ o, ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ
gbàdúrà ní ìkórìtà tí mo wà yìí olúwa dìde torí ọ̀rọ̀ mi wàá máa là lótorí nǹkan báyìí olúwa dìde ìrànlọ́wọ́ láti ìhà gúúsù láti ìwà àríwá lórí tí mo ń là kọjá yìí olúwa dìde ní àkókò yìí ọ̀rọ̀ mi jẹ́ ọ̀ka ọlá ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ dìde ìrànlọ́wọ́ ní ìkórìtà tí mo wà ẹ jẹ́ àtúnṣọ di àdúrà orúkọ jésù ẹ̀mí mímọ́ o olúwa dìde nítorí ọ̀rọ̀ mi. ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ dìde. ọ̀rọ̀ wá ti dojú ẹ̀ o ẹ̀ràn wá lọ́wọ́. ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ dìde. pátápátá pínrápínrá gangan ẹ jẹ́ ká fogun ayé wa rí níwájú olúwa. gbogbo ọ̀tá ìràwọ̀ tọ́lá ò ní dé láì lérí kólúwa ọba kó bá wa dá wọn lẹ́kùn àsìkò ti tó ẹ jẹ́ ká gbàdúrà. lórúkọ jésù. lebro moko shenda jésù olúwa wa jésù olúwa wa kókó àdúrà méjìlá ní lónìí ọlọ́njẹ́ á lè gbẹ̀yọ kan tán délẹ̀ ńbẹ̀ kókó àdúrà méjèèjì náà wọ́n so papọ̀ báyìí ni ó wá mú gbólóhùn kan jáde gbólóhùn kan ló mú jáde gbólóhùn náà àdúrà náà ni wípé a fẹ́ gbàdúrà lórí ogun ènìyàn mímọ́ àti ogun ènìyàn mímọ́ ṣe àrí bó ti pé gbólóhùn kan báwọn dídojúkọ ogun ènìyàn mímọ́ àti ogun ènìyàn mímọ́ ẹ̀dùpẹ́ méjì báwọn àbí àwa sopọ̀ àkọ́kọ́ wa mú kan náà bọ́lọ́n bá fún wa lórí ọ̀fẹ́ ká parí ẹyọ kan yẹn lónìí a parí bọ́bá sì fún wa lórí ọ̀fẹ́ torí bọ́bá ṣe ń gbé àwọn prayer point yẹn wá òun láwọn máa jù síta ṣùgbọ́n ọ̀rọ̀ ọlọ́run wà níbí tí ó máa tọ́ wa òun ní constitution wa èyí tí ń fún wa ní guideline tí a fi mọ̀ ń tá wí ẹ jẹ́ ká lọ sínú ìwé ẹjá kọ́kọ́ wò tí Jésù sọ fún wa nípa ogun ènìyàn mímọ́ ẹ bá ń lọ sí ìwé Mátíù orí kẹwàá kákọ́kọ́ wo kí ni Jésù gan tiẹ̀ sọ nípa ogun ènìyàn mímọ́ tá bá sọ ogun ènìyàn mímọ́ ogun ẹni tó rí ni tán ogun ẹni tó mọ ni ogun ará ilé ẹni ogun láti inú ẹ̀jẹ̀ ogun láti ibi tó ti jáde wá ogun tí ń bá ọ rìn ogun tí ń bá ọ jẹ ogun tó fowó ara rẹ rà ẹlòmíì fowó ra ogun tó fowó ara rẹ là tó náwó lé lórí tó ṣiṣẹ́ lé lórí àwọn àṣírí yẹn máa tú fún ẹ lónìí Olúwa máa tú àṣírí ogun tí ń ja ayé ẹ lórúkọ Jésù wàá dẹ̀ bọ́ ní àkókò àwẹ̀ àti àdúrà yìí ó gbọ́dọ̀ bọ́ ni ó gbọ́dọ̀ gbàdúrà yìí lásán wákàtí kọ̀ọ̀kan lójoojúmọ́ láì parí 50 days yàtọ̀ sí ọjọ́ ìsinmi tí gbogbo wa wà ní church bàbá sì wà ní church wà wájú Olúwa náà ni àbí bẹ́ẹ̀ kọ́ ogun yẹn gbọ́dọ̀ ṣẹ́ kò yẹ kó o tún gbúrò ogun yẹn mọ́ ogun yẹn ò tún gbọ́dọ̀ mí mọ́ ẹni tó wà ń di ogun yẹn tó lòun ò ní jáwọ́ ọ gbọ́dọ̀ filẹ̀ sásọ bóra ọ gbọ́dọ̀ filẹ̀ sí aṣọ bóra bí ọba yé yín nígbà tí àdúrà bá débì kan èèyàn fi àdúrà pa ẹni tó wà ń di ogun dànù wàá fi pádànù ẹni tọrọ yẹn ọba dùn mọ́ wọ́n lè criticize ẹ̀ wọ́n lè sọ ohun tó bá wù wọ́n bọ́ bá wá wù wọ́ lọ bá sí abẹ́ ejò kẹjọ máa sùn kẹjọ máa jí kọ́ máa daṣọ bóra bóyá wà láàyè ajẹ́gbógun borí ẹnu ara ogun tí ń jẹ lòmíì náà nù tíọ́rì tí ò ní túmọ̀ wọn á wá kó sí lọ́pọ̀lọ́ ogun yìí ó sì pádànù wọ́n ń sọ̀rọ̀ nípa arákùnrin kan fún mi wọ́n níbi tí mo lè ẹ̀ǹkẹ̀ tí ń gẹ́gẹ́ ìjà kàwọ́ kan ogun yẹn sì pa ńgbọ̀ wá fẹ́ kú ló wá pé ọwọ́ ṣe ń gbé kábàámọ̀ dáná gbogbo bá ti gbàdúrà lákòókò tán ni kò gbàdúrà ọba ti wí lákòókò tán ni kò wí ọwọ́ ajẹ́ kógun borí ẹ̀ tán ọwọ́ ṣe ń gbé kásẹ́nu wàá bọ́ lọ́wọ́ ogun yẹn lórúkọ Jésù ẹ̀ńtọ́ wà ń di ọ̀rọ̀ yẹn ó máa fayé sílẹ̀ tó bá kọ̀ tí ò jáwọ́ lórúkọ Jésù ó di dandan kémi àti ó ní àǹgà kan tiẹ̀ ń bí mi nínú torí pé àwọn kan wọ́n wà nú ìrere wọ́n wà nú ìgbàgbọ́ wọ́n mọ tí agbára Ọlọ́run wí ṣùgbọ́n wọ́n ti ṣẹ́ wọ́n wá agbára lọ sínú òkùnkùn wọ́n lọ wá ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn wòlíì èké wọ́n lọ wá ìrànlọ́wọ́ lọ́wọ́ oníṣègùn ìbílẹ̀ wọ́n lọ wá ìrànlọ́wọ́ lọ́wọ́ babaláwo wọ́n lọ wá ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn àfáà wọ́n lọ wá ìrànlọ́wọ́ níbi tí ìrànwọ́ ò sí wọ́n wá ìrànlọ́wọ́ sí ọ̀dọ̀ Ọlọ́run. Kí ni Dávidi sọ ó ní èmi ò gbé ojú mi sí orí òkè wọn ni níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá ìrànlọ́wọ́ mi ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run wa yé Ọlọ́run tó dá ọ̀run wa yé ó ní ìrànlọ́wọ́ wa ń bẹ lọ́wọ́ rẹ̀
nígbà tí Dáfídì nígbà tó fẹ́ lọ bá Gòláyátì jà, Sọ́ọ̀lù fẹ́ ràn lọ́wọ́, ó kó gbogbo ìhámọ́ra rẹ̀, àwọn àkàlámbá, àwọn àpèta, àwọn ayẹta, kó gbogbo ẹ̀wọ́ pé wọ́n náà lò ó dọ́gbọ́n ayé kó gbé wò ní kò lè yóò ṣe gbé ogun kan tí èlé kó bọ̀ òun lọ́rùn yìí ètò ẹ̀ tó kó sí lọ́rùn ogun ni òun ò lè gbé ẹ sáfò òun sílẹ̀ sógẹ́ pẹ̀lú òun àti Ọlọ́run ọ̀rọ̀ mú òkú rọ́bà rẹ̀ tí máa fi pẹyẹ Gòláyátì wẹ́n tí ń bọ̀ lọ́kàn gbà tó ní oníṣẹ́yàn ní bọ̀ ní àbẹ́ẹ̀rà ó ta bí ọ̀nà tí ò lọ fi ọ́ pamọ́ sábẹ́ odó ta ló wọ ọ̀dàgbà tó fẹ́ fi ọ́ ta fàlà kí ló ti tọ́ ọmọ lọ jẹ kọ́kọ́ ọmọ jẹ bá lè ìyá rẹ tọkàn fẹ́ fi rẹ̀ ṣòfò ṣùgbọ́n wá wípé wá o èmi ń bọ̀ lọ́dọ̀ rẹ ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun Ísírẹ́lì tí ìwọ tàpàṣẹ mi kí mò ń bọ̀ ọba àwọn ogun ló fẹ́ pa ọ́ lónìí ó fẹ́ fi ọ́ ṣètùtù Olúwa máa fi ọ̀tá rẹ ṣètùtù ogun lónìí lórúkọ Jésù gẹ́gẹ́ bó ṣe fi Gòláyátì ṣètùtù ogun fún àwọn ọmọ Ísírẹ́lì alágbára tí ń bẹ ní ọ̀rọ̀ mi ó yá kọ́kọ́ sọ di àdúrà nìkan tó kàbí dáńkà yẹn Olúwa ta alágbára tí ń bẹ nídìí ọ̀rọ̀ mi Olúwa fi ṣètùtù ogun ẹ̀mí mímọ́ fi ṣètùtù ogun lọ́wọ́lọ́wọ́ báyìí ẹni tó ní mi ò ní rí tèmi ṣe ẹni tó lùkùbí tí wọ́n gbà ẹ̀mí mímọ́ ò fi ṣètùtù ogun ayérayé fi ṣètùtù ogun Olúwa fi ṣètùtù ogun Jésù Olúwa wa àmín. À ń kà láti inú ìwé Matthew orí ìkẹwàá Matthew orí kẹwàá open your Bible to Matthew chapter 10 verse 36 ẹsẹ̀ ìkẹrìndínlógójì ẹ̀rí gbólóhùn kan náà ni ó ní Jésù ló ń sọ̀rọ̀ bí ó ní àwọn ará ilé ènìyàn sì ni ọ̀tá rẹ̀ àwọn ará ilé ènìyàn sì ni ọ̀tá rẹ̀. Àwọn wo ni ọ̀tá rẹ̀? Àwọn ará ilé ènìyàn, àwọn tó mọjọ́ tí wọ́n bí ọ, àwọn tí wọ́n mọ abọ́ tó kọ́kọ́ kọ́ọ̀pù tó kọ́kọ́ fi mu omi ní ayé, àwọn tí wọ́n mọ aṣọ tó kọ́kọ́ fi wọ̀, àwọn tí wọ́n mọ kànkàn tí wọ́n fi wẹ̀ ọ́, àti wọ́n mọ ojú ibi tí wọ́n rí ibi ẹ mọ́, àwọn náà ni ọ̀tá rẹ̀. Àwọn tó yẹ pé nígbà tó bá jáde tó rìn káàkiri tó wá àti ṣe àwọn náà ló fún wa jábọ̀ fún àwọn náà ni wàá tún kà fún àwọn náà ni wàá ròyìn ẹ̀ fún wọn ní àwọn náà ni ará ilé rẹ náà ni ọ̀tá rẹ tí ogun ilé ò bá borí ẹ òṣogun ìta kan tó lè borí ẹ kógun ìta tó because tógun ìta bá ń bọ̀ territory ni ẹ tẹ́rítì o kàn lè dédé wá irú àtà àti gbé gbogbo àdúgbò Mushin àdúgbò Fádèyí àti gbérí o kàn lè dédé máa bọ̀ láti ta kò wá chance ọmọ kan ládùúgbò wa wọn ò ní gbà ṣùgbọ́n tí ọmọ yẹn bá ti ṣẹ̀ńlé tó bá yẹ pé wọ́n ti sọ pé àfẹ́ bá wí wọ́n wá ti gbàṣẹ lọ́dọ̀ àwọn tó ṣe wọ́n jọjọ bá àwọn gan náà tẹ̀ bọ́ bá wí àwọn gan mọ́ bọ́ bá wí ṣùgbọ́n wá fẹ́ fi tẹ́rítì ẹ̀ sílẹ̀ ọ̀fẹ́ wá sádùúgbò tiwa wà á gbọ́ tí wọ́n máa sọ pé ládùúgbò mi dídì yòó láyé bọ́rọ̀gùn ayé ti rí nìyẹn bọ́rọ̀gùn ayé ti bó ṣe rí nìyẹn àṣà ọ̀rẹ́ mi kan ló ń sọ ó ní ṣe mo wọ̀ pé gbà mí gan àwọn tó jẹ́ àjẹ́ wọ́n máa wo ọmọ pé máa wo ọmọ tí ń sorí láǹkọ̀láǹkọ̀ sí mi o máa wo èmi mo sì bẹ̀bẹ̀ fún pàdé lánàá ṣùgbọ́n ìyá yẹn ò lè sọ síta èyí mo bẹ̀bẹ̀ fún ìpàdé lánàá o ní sórí láǹkọ̀láǹkọ̀ sí mi yẹn o ṣe rí ara àwọn ogun ilé nìyẹn ìyá yẹn tí wọ́n bá jẹ́ pé yóò mú ọ lẹ́ẹ̀kan bí ìgbà tí èèyàn pa ẹ̀fọn báyìí ni pẹ́ ó di gbọ̀nrẹ́gẹ́dẹ́ nu àwọn ará ilé ènìyàn sì ní kíni ó ní ọ̀tá rẹ̀ ẹ jẹ́ ká tún wo ti májẹ̀mú láíláí sọ nínú ìwé Mékà orí ìkeje ẹ rí i pé ọ̀rọ̀ Ọlọ́run ọmọ àgírí pẹ̀lú ara wọn ni ẹ jẹ́ á lọ sínú ìwé Mékà orí keje ẹsẹ̀ ìkẹfà ìwé Mékà ọ̀rọ̀ short ẹ má bínú ó ní break díẹ̀ ibi tí a kà yẹn ẹ jẹ́ n tuntun kà torí network tó fẹ́ ṣe ráńpẹ́ kan bẹ̀ yẹn mò ń ka ìwé Mékà orí keje ẹsẹ̀ kẹfà ó nítorí ọmọkùnrin ń ṣàìbọ̀wọ̀ fún bàbá rẹ̀ ọmọbìnrin dìde sí ìyá rẹ̀ aya ọmọ sí ìyákọ rẹ̀ ọ̀tá olúkúlùkù ni àwọn ará ilé rẹ̀ ẹ̀rí náà ọmọ gbọ́ ìyákọ òun lọ́wọ́ àǹdí ọ̀rọ̀ ọmọ gbọ́ ìyá ìyàwó ní í ṣeun ọmọ gbọ́ aya ọmọ ní kọ̀fẹ́ kò ń jẹun ọmọ nígbà tó ń ti ṣe wàhálà tán bí gbogbo wàhálà lé ayé ṣe rí nìyẹn ṣùgbọ́n ẹnìkan wà tó lè fún ọ ní ìṣẹ́gun
lákọ̀ọ́kọ́ ìwọ tó fẹ́ gbàdúrà yìí o gbọ́dọ̀ kọ́kọ́ ní Kristi gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà ẹ tó bá fẹ́ bọ́ lọ́wọ́ ogun tó fẹ́ bọ́ lọ́wọ́ àwọn ogun ọ̀tá májẹ̀mú àwọn májẹ̀mú okùn ìdílé kan gbọ́dọ̀ kúrò lára ẹ̀ wàá rí wípé ọ̀pọ̀ ọgbà ni wọ́n ń fi okùn ìbí wọ́n á ní okùn ìbí ọmú ìyá tá a jọ mú okùn ìbí wọ́n fi ń jani lógun wọ́n máa ń fi ogun alájọbí wọ́n á ní alájọbí á dá wọ́n á gbéṣẹ́ fún alájọbí ẹ̀mí kan wá dìde apẹ̀rẹ̀ rẹ̀ lálájọbí a máa ṣèdájọ́ ibi fún ẹnìkan kí ló ṣe kí lẹ̀ṣẹ̀ tá a ṣẹra wa tá a lè dáríjìra wa kí lẹ̀ṣẹ̀ tá a ṣẹra wa tá a fẹ́ra wa lápẹ́ kí lẹ̀ṣẹ̀ tá a ṣẹra wa bàbá kan ó ti di evangelist nsìn nígbà tó jẹ́rìí bí ó ṣe bá Ọlọ́run pàdé nínú káàmpù wa yẹn láti pàdé evangelist ni bàbá yẹn ó ti di pastor nsìn ó ní bọ́lọ́run ṣe gba ọkàn àwọn báwọn ṣe bọ́lọ́run pàdé pé kì í ṣojú bọ̀rọ̀ wọ́n ní àwọn gbéra àwọn lọ sí ìpàdé láti Ondo àwọn dẹ̀ ń lọ sí ìpàdé ní Ọ̀tà torí pé àwọn lẹ́yìn abọ́ rẹ̀ àbí wọ́n ní ìpàdé yẹn àwọn ò ní wọ mọ́tò ẹsẹ̀ làwọn ó débẹ̀ ni àwọn ó fò débẹ̀ ni àwọn sì máa fi ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún rin ìrìn àjò Ondo sí Ọ̀tà wọ́n nígbà táwọn dé ibi Ọjọ́ta yẹn gan-an nígbà wọ́n dé ibi Ọjọ́ta láàrin òru ni wọ́n ní nǹkan kankan yìí ti àwọn week àwọn kan jábọ́ pì sí iwájú church wa kan tí wọ́n ń pè ní Strong Tower wọ́n níwájú bẹ̀ ni làwọn já sí wọ́n làwọn ń pariwo àwọn mẹ́jọ kan wà nínú church tí wọ́n ń gbàdúrà àwọn mẹ́jọ péré ni wọ́n ń ṣèṣọ́ òru o ṣùgbọ́n òru yẹn ọ̀gángan bíi tọ́gbà yẹn ó sì rìn ó wá jábọ́ àwọn èèyàn wọ́n wá rí tó wọ́n ṣàgbọ́ tí èèyàn ń kéńtà wọ́n wá ṣàyọjú síta wọ́n wá rò pé èèyàn lásán ni wọ́n bá gbé wọlé pé káwọn help ẹ̀ kí ló ṣẹlẹ̀ ibi tí wọ́n ti ń gbàdúrà fún ló ti ń kà ẹjọ́ òun lọ sí pàdé kan ni igbá kan ni àwo kan ni báwọn yẹn ṣe gbé lọ sí káàmpù nìyẹn ó ní wọ́n gbé òun lọ sọ́dọ̀ àwọn bàbá wa ní Olúwa ó ní wọ́n gbàdúrà fún onígbàdúrà bàbá fẹ́ gbàdúrà fún oníbàbá wípé ibi tí mò ń lọ gan nìyẹn o ó ní bàbá sọ wípé èèyàn kan wà tó dè tó o bá tú sílẹ̀ wàá kú sórí ibi tó wà yìí lọ́ba ní òun ò jẹ́wọ́ ibi tí mo fẹ́ sọ nìyẹn o ó lóun de ẹ̀gbọ́n òun kan ó lóun de sísà kan nítorí ogún àwọn ogún bàbá àwọn kó nìkan lè gàba lérí ogún yẹn ó di oyún mọ́ nínú ìjọ oyún yẹn ò ti ń lọ bí how many years tó dè mọ́ nínú ó ní tí òun ṣe ni wípé ó lóun ṣe kinní yẹn sínú àgádágodo ó ní òun wò wípé tóun bá sọ sínú omi ó ló lè dọjọ́ kan kọ́ rẹ kinní yẹn kí kọ́kọ́rọ́ yẹn tú ọlárábìnrin yẹn á rí tú sílẹ̀ ó ní tóun bá ní kó ń lọ kàn mọ́gi nínú igbó ó léèyàn kan lè rìn débẹ̀ lọ́jọ́ kan kó kàn tú ó ní kò sí tí ó sẹ́ni yẹn ordinary person àti onídàádẹ̀ tú sílẹ̀ ó lóun wá mú òun tọ́jú ẹ̀ sọ́wọ́ ó ní tára bá ti ní dé góńgó òun ò rọra dẹ̀dí ẹ̀ atẹ́gùn àfẹ́ ó ní tó kò rójú ráàyè láti béèrè ọ̀rọ̀ ogún kankan ìntí nọ́ọ̀sì nìyẹn ara ilé ènìyàn sì ni ọ̀tá rẹ̀ ìyá ọmọ káàkiri yóò máa rò wípé ìyá ìyàwó ìyá ọkọ nǹkan ní í ṣe kò ní mọ̀ wípé ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin gangan ńlọ wà nídìí ọ̀rọ̀ rẹ̀ ó lóun tú sílẹ̀ lọ́jọ́ yẹn wá gbàdúrà ara aléwo ní bẹ nídìí ọ̀rọ̀ mi ta lẹni náà ti ń bẹ nídìí Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀ lónìí tú àṣírí ẹ̀ ta lẹni tí fi ogún jà mí tí mi ò fura sí ta lẹni tí fi ogún jà mí tí mi ò mọ̀ Olúwa lónìí gbàgbára lọ́wọ́ ẹ̀ kí o sì tú àṣírí ẹ̀ gbàgbára lọ́wọ́ ẹ̀ kí o sì tú àṣírí ẹ̀ ta lẹni tí fi ogun alájọbí jà mí ta lẹni tí fi okùn ọmọ ìyá tó fi ń dààmú ayé mi tí mi ò sì fura sí ta lẹni tí mo fọkàn tì tó fẹ́ pa mí tí mi ò mọ̀ tí mo ṣàṣírí ayé mi fún Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀ lónìí kí o sì tú àṣírí ẹ̀ kí o sì tú àṣírí ẹ̀ Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀ tú àṣírí ẹ̀ ó yá sọ di àdúrà rebro moko ṣende kẹkẹtẹrẹ moko zanda ta lẹni tí okùn ọmọ ìyá jà mí ta lẹni tí fọkùn alájọbí jà mí Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀ lónìí kí o sì tú mi lẹ̀ pápátá kí o tú mi lẹ̀ pápátá Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀ ẹ̀mọ́ gbàgbára lọ́wọ́ ẹ̀ Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀ Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀ lónìí ẹ̀mọ́ gbàgbára lọ́wọ́ ẹ̀ lónìí orúkọ Jésù gbàgbára lọ́wọ́ ẹ̀ lónìí rebre moko ṣende kakatre moko remenge ṣende. aládùúrà lọ̀gá wòlíì rebre moko ṣende kakatre moko remenge ṣende. Olúwa o gbogbo ẹnikẹ́ni tó ń fi májẹ̀mú ìdílé tó ń fi májẹ̀mú òrìṣà ìdílé bá mi jà Olúwa dojú ìjà kọ lójú ayé máa bá jagun
lójú oorun máa bá jagun mi lẹ̀ mọ́ lẹ́sẹ̀ ṣẹ̀rù bà wọ́n pa wọ́n láyà bọ́rán tí mi kẹ́rù ó bá bí òrí mi kẹ́rù ó bá bórí mi sójú fẹ̀rù bàjà ta lẹni tí ń bẹ nínú ìdílé wa tí ń lépa ẹ̀mí mi tí mi ò mọ̀ ẹ̀mí mímọ́ ò pa láyà Jésù Olúwa wa ó tún yí àdúrà yẹn padà ó tún gbà báyìí wípé Olúwa o ogun tí ń kí mi káàbọ̀ tí mò ń kíkú lé Olúwa ṣalọ́gbẹ́ ikú lónìí ogun kan ń kí ọ káàbọ̀ wọn náà ẹkú lé mọ ẹyìn lé o ṣàlàáfíà ni o àwọn pé bó wà ní gbogbo ẹ lẹ́ni gbogbo ẹni wọ́n dọ̀gbọ́n béèrè lọ́wọ́ ẹ gbogbo ìrìn àjò ẹ wọ́n tọ pinpin ẹ bó wà ní ẹ wọ́n mọ̀ bá ẹlẹ́wọ̀n bá tání bákan náà ni ohun tí ẹ̀ dọ́dọ̀ ẹnìkan lónà ọmọ kaboroboro mo tiẹ̀ bá chairman kan pàdé lónìí tó ní ilé iṣẹ́ ńlá kan báyìí tó wà lọ́nà ṣé tó wà lọ́nà ìdí kínní lọ́nà ìdí ẹ̀pẹ́ yẹn ok ọ̀hán lòun ó ṣèrànwọ́ àkọ́dà nígbà tó ti rí sí fìmí tó rí gbogbo ẹ̀ báyìí inú rẹ̀ dùn gan kọ́dà àárọ̀ ọ̀la lónìí ọwọ́ yọ kúkú da náà ni yọ̀dà náà ni ó kú gbìyànjú wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ pé wọ́n ń bá káànú ṣùgbọ́n wọ́n ti gbọ́ wọ́n gbọ́ bá ti bọ́ sí kọ̀rọ̀ á ní ìwọ wo kó tó jẹ yọkàn débẹ̀ níjọ́ kejì wọn ò ní jọ wọlé wọn nìkan ti géètì kán mọ̀ ríru ẹni bẹ́ẹ̀ pátá lẹ́ni tí mo sọ̀rọ̀ mi fún tí ń jà mí lógun ogun wo ni mò ń kíkú létí ń kí mi káàbọ̀ Olúwa palẹ̀ ẹ̀mọ́ lónìí ṣàlọ́gbẹ́ ikú lónìí ogun wo ni ń kí mi káàbọ̀ tí mò ń kíkú lé ẹ̀mí mímọ́ ò ṣàlọ́gbẹ́ ikú ayérayé ṣàlọ́gbẹ́ ikú lónìí Olúwa ṣàlọ́gbẹ́ ikú ogun tí ń kí mi káàbọ̀ tí mò ń kíkú lé ẹ̀mí mímọ́ ò ṣàlọ́gbẹ́ ikú ó yá sọ́ di àdúrà orúkọ Jésù ogun wo ni mò ń kíkú lé tí ń kí mi káàbọ̀ ṣàlọ́gbẹ́ ikú ogun wo ló ní mi ò ní padà wá tó ní mi ò ní padà wálé Olúwa ò má jẹ́ ń délé bá pálẹ̀ mọ́ ta lẹni tí ń lépa mi torí ogun bàbá mi ẹ̀mí mímọ́ ṣàlọ́gbẹ́ ikú Olúwa ṣàlọ́gbẹ́ ikú ta lẹni tó fẹ́ gbẹ̀gbìn mi nítorí property ìdílé Olúwa kó tó rí ṣe gbẹ̀mí ẹ̀ Olúwa gbẹ̀mí ẹ̀ kó tó rí ṣe lídà moko tó bá kọ̀ tí ò yí padà ìdá kó ronúpìwàdà àbí kó fayé lẹ̀ libro moko ṣende kakatre moko remenge shanda rebro moko ṣende kakatre moko remenge shanda rabama kidaru azima kul ete mako zondo indri moko shanda Jésù Olúwa wa bàbá kan oníṣẹ́ Ọlọ́run ni mi ò ní o fura sí àwọ̀ ẹ o ṣẹ̀rá àwọn ìyàwó àwọn dáadáa ni bẹ́ẹ̀lì ò sì kò fọwọ́ sí dàìfọ́ọ̀sì kò fọwọ́ sí kò kọ̀yàwó ẹ lẹ́ o ẹlòmíà ní àjẹni òun gbọ́dọ̀ fi ilẹ̀ kàtà àwọn ọmọ Ísírẹ́lì ó ní wọ́n ti wọ májẹ̀mú àwọn ọmọ Gíbíónì wọ́n deceive àwọn ọmọ Ísírẹ́lì wọnú májẹ̀mú pẹ̀lú wọn wọ́n wá fẹ́ àwọn ọmọ Ísírẹ́lì wá discover later wọ́n fẹ́ yí májẹ̀mú yẹn Ọlọ́run nírọ́ o ìwọ̀n ìgbà tẹ́ ẹ̀ béèrè lọ́wọ́ wọn Ọlọ́run tẹ́ ẹ̀ dẹ̀ ti wọ májẹ̀mú pẹ̀lú wọn májẹ̀mú yẹn dúró nítorí pé wájú òun lẹ ti ṣe lóòótọ́ àjẹni ò lè kọ́lẹ̀ àbí ìdá kó yí padà àbí kọ́ lọ́n bẹ́ẹ̀ yanjú ẹ̀ Ọlọ́run àbí kọ́ gbàdúrà Olúwa wá solution sí Ọlọ́run ló wá mọ tí ó ṣe lórí solution yẹn òun ló mọ̀nà tí ó gbà lórí solution yẹn bàbá yẹn náà òun náà iṣẹ́ Ọlọ́run ó ń tẹ̀síwájú bẹ́ẹ̀ ni màmá náà ń gbákùrù tí dáàdi wa o kìnnì kan bàbá lè máa halẹ̀ ọkùnrin mi ń gbọ̀ bá tó ń sapá dágbándí kan tó ń halẹ̀ mọ́bìnrin pò ń fẹ́ pa ìwọ tó ti kú tán ìwọ tí wọ́n ti pa tán ti sin tó ọmọ màmá yìí ìyàwó yìí àti ìyá rẹ̀ wọ́n sì plan fún bàbá yìí tó jóníṣẹ́ Ọlọ́run wọ́n sì plan fún iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ wá dúró ọ wá wà lójú kan ọkàn tàràkà sáà ibi àdúrà kan lọ́lọ́run ti tú àṣírí ìyá yìí lọ́jọ́ kan ìránṣẹ́ Ọlọ́run wá béèrè lọ́wọ́ ẹ̀ pé arábìnrin kí ló ṣẹlẹ̀ kí lọ́kọ ẹ ṣe fún ọ ọlọ́ṣẹ̀un ni wọ́n ní bíbélì ti ń kà gangan òun làwọn mú táwọn ṣiṣẹ́ lé lórí kọ̀yà ọlẹ́nu wọ́n ní bíbélì ti ń kà òun làwọn gbé wọ́n pààrọ̀ bíbélì fún wọ́n pààrọ̀ bíbélì yóò rò pé bíbélì lòun kà ṣùgbọ́n ìwé mi ní ń kà bàbá kan wà tá a jọ pàdé ní ìsọjí ní ọjọ́ kan bàbá yẹn ó fi oríṣi ìwé méjì tó ní hàn mí ó ń jẹ́wọ́ ni ó ti wà nú ẹgbẹ́ òkùnkùn
rí dáadáa. Ó ní 7 book of Moses. Ó lóun wá ní ìwé kan tí wọ́n ń pè ní powerful book of witchcraft. Ó níbì kan wà táwọn bá kà á béèyàn bá lájẹ́ tí wọ́n fẹ́ ti ọ̀ràn mọ́ lọ́rùn, àwọn wòlíì èké ń lò, àwọn alágbàgbà wí, àwọn tí ò mọ Ọlọ́run táwọn bá kà á, ẹni tí ò lẹ́mìí àjẹ́ á kà pé àjẹ́ lòun, alájẹ́ lòun. Bí wọ́n bá sì ka ibòmíì tó yẹ pé èèyàn lájẹ́ tòótọ́ yọkà. Ó wá ṣẹgẹ́tì mi bóyá rúgbó yẹn ni wọ́n ti pààrọ̀ wọ́n ti pààrọ̀ bíbélì fún bàbá. Wọ́n ní bí tí ń ka tó ń rò pé bíbélì ló ń kà yẹn bẹ́ẹ̀ láyé rẹ̀ ń bàjẹ́ sí. Bí tí ń ka láyé rẹ̀ ń bàjẹ́, kò sì lè kí ọmọ ka bíbélì bẹ́ẹ̀ láyé ẹ̀ ń bàjẹ́ sí. Wá gbàdúrà, ogun wo ni mo fowó rà tí ń pa mí? Olúwa já mi gbà lọ́wọ́ ẹ. Ẹlòmíì ó fi owó gbé ọmọ ọ̀dọ̀ láti orílẹ̀-èdè rẹ̀ wá sí ìlú Amẹ́ríkà, ó tún sanwó flight, ó sanwó ogun tí wọ́n wá fẹ́ pé kó wá bàjá, ogun tí wọ́n ní kó wá dì nígbèkùn. Olúwa, ogun tí mo fowó rà fàánú gbà mí lọ́wọ́ ẹ̀. Olúwa fàánú gbà mí lọ́wọ́ ogun tí mo fowó rà. Olúwa fàánú gbà mí lọ́wọ́ ogun tí mo fowó rà. Ogun tí mò ń kíkú létí ń kí mi káàbọ̀, fọwọ́ agbára gbà mí lọ́wọ́ ẹ̀. Olúwa fàánú já mi gbà lọ́wọ́ ẹ̀. Olúwa fàánú já mi gbà lọ́wọ́ ẹ̀. Ogun wo lórí mi tán? Olúwa tó lòun ó ṣe mí pa. Olúwa dìde, fàánú já mi gbà. Tọmọtọmọ fàánú já mi gbà. Fàánú já mi gbà. Rebro moko shende kakatre moko shanda. Olúwa fàánú já mi gbà. Ayé fàánú já mi gbà. Olúwa fàánú já mi gbà. Olúwa fàánú já mi gbà. Olúwa dìde. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa gbọ́. Olúwa gbọ́. Olúwa gbọ́. Ẹ̀mí mímọ́ gbọ́ tèmi. Olúwa gbọ́ tèmi. Jésù Olúwa wa. Ṣé rí ogun tó rí ni tán àbí ogun ará ilé ènìyàn? Ogun ará ilé ènìyàn ni pé ẹ lè jọ̀rẹ́, ẹ lè jẹ́ tọkọ-tìyàwó, ó lè jẹ́ àwọn ènìyàn bí ọ, ó lè jẹ́ kọ́sìn. A sọ wípé kó kórìíra wọn kó máa fura o. Tiẹ̀ sáà ni wípé kó gbàdúrà. Bọ́ ọ bá gbàdúrà ibi tógun bá ti ń wá, ogun ó máa ṣẹ́ fún ọ. Nígbà táwọn bá ń gégùn ṣùgbọ́n tí Ọlọ́run súre, ìrẹ́ ọmọ jẹ́ tiẹ̀, ègún ọmọ padà sórí wọn. Ṣó ti yẹ? Wàá kàn rí pé kòtò táwọn gbẹ́ àwọn tó jìn sínú ẹ̀ fúnra wọn mọ̀ wá fẹnu wọn kà fún ọ. Wọ́n mọ̀ pé Ọlọ́run rẹ tó ń sìn náà ni ọmọ tẹ̀lé o. Òun náà ni ọmọ képe o. Ọlọ́run yóò sì máa jà fún ọ. Yóò sì máa jà fún ọ. Ṣùgbọ́n ń tà pé ní ogun ẹni tó rí ni tẹ́yìn, ó ò lè fi ipá rẹ jà á. Kì í ṣe ogun ọkọ̀, kì í ṣe ogun ìbọn, kì í ṣe ogun ìkúùkù, kì í ṣe ogun pé mo fẹ́ lọ gbá ẹlòmíì gan bó ṣe ń lalé oníṣègùn kó tó débẹ̀ wọ́n ti débẹ̀ síwájú ẹ̀. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ fún ọ wọ́n ti rí. Oníṣẹ́ Ọlọ́run gan mi tó ń gbàdúrà fún ẹ, wọ́n àtáàkì ẹ̀, wọ́n mọ̀ pé àwọn ò lè wọ májẹ̀mú pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí ní àtáàkì ẹ̀ nítorí ogun tó ṣe kíni, nítorí ogun tó ń jà ọ́. So arábìnrin, Olúwa gbà mí lọ́wọ́ ogun tó rí ni tán. Ọwọ́ ogun tó rí mi tán. Ọwọ́ ogun tó rí mi tán tó fẹ́ gbẹ̀mí mi. Ẹ̀mí mímọ́ ò fàánú já mi gbà lọ́wọ́ ogun tó rí mi. Ó yá tún gbàdúrà lẹ́ẹ̀kan sí. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó rí mi tán. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó rí mi tán. Ogun tó fẹ́ gbẹ̀mí mi. Jésù Olúwa wa. Arákùnrin kan wá sórí program ọ̀rẹ́ mi kan lórí rédíò lọ́jọ́ kan. Ohun tó ṣẹlẹ̀ ni wípé ọ̀rẹ́ rẹ̀ ó ká ìyàwó ẹ̀ níbi tí ìyàwó ẹ̀ ó ń ṣe àgbèrè àbí ká sọ pé ṣìnà. Ó ṣe pẹ̀lú ọkùnrin mi. Ó wá ń sọ fún ọ̀rẹ́ ó ní olókòdà òun mọ hòtẹ́ẹ̀lì tí wọ́n máa ń ná. Ọkọ ìyàwó náà bá gbéra lọ́jọ́ kan, òun náà bá lọ lúgọ sí tòsí, ó ń retí táìmù tí wọ́n máa ń wá yẹn. Eré ni àwàdà ni. Kọ̀pẹ́ ọlọ́kadà kan bá gbé ìyàwó ẹ̀ dé, ló bá diwọ́ mọ́rí oníṣòwò ọ̀kadà náà tó fi gbé ìyàwó ń wá. Bẹ́ẹ̀ nínú ó wá ń pe fóònù nọ́mbà ẹ̀. Bẹ́ẹ̀ ló sọ pé bó ló wà, ó ló ń lọ sọ́dọ̀ àǹtí òní, ibẹ̀ ló ń lọ sọ́dọ̀ àǹtí ẹ̀ náà ló dẹ̀ wá yẹn. Onígbà tó tí ọkùnrin yẹn ti ń béèrè tipẹ́tipẹ́, gbà tí ò dá lóhùn, woman yẹn pa ọ̀pá fóònù bá ń ṣe switch off. Ọkùnrin yẹn bá òkè ilé làpótí dúró dèdì, òun lọ rè dúró dè ńlé pé ọkùnrin kan ọ̀kadà ló gbé ọwọ́ nú hòtẹ́ẹ̀ báyìí o. Ńgbà òdélé lọ́ba yarí pé lónìí lílọ tí mo rí ọ báyìí sọ́ọ̀dà àǹtí ẹ̀ tó máa ń lọ nìyẹn, àṣírí ẹ̀ wá tàpalẹ̀ ẹrù ẹ̀ mọ́. Obìnrin yóò bẹ̀sù bẹ̀gbẹ̀ ọ̀yẹ́ wá sọ fún wọn ní Ọlọ́run tí mẹ́rin tó ṣiṣẹ́ fún ẹ̀, Ọlọ́run tí mẹ́rin tó tàṣírí fún ẹ̀ sì gbà.
òun mẹ́ni tó tú àṣírí fún obìnrin yẹn sì palẹ̀ ẹrù ẹ̀ mọ́ ó sì lọ́njọ́ yẹn. ohun tó wá ṣẹlẹ̀ ni wípé ọ̀rẹ́ arákùnrin méjì ni wọ́n tí wọ́n mọ̀ sí ọ̀rọ̀ yìí. Gbà tó ṣe ẹnu àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wú, ẹnu rẹ̀ ń wú, eré ni àwàdà ni, àfi tó ẹnu yẹn wú títí tó ekú, ọkùnrin yẹn kú. Gbà tó ó tún ran èkejì náà, obìnrin ti sá lọ, wọn ò mọ ibi tí wọ́n wà mọ́, nítorí pé wá rédíò nìyẹn. Ẹnu èkejì náà tún wú títí ìyẹn náà tó kú. Gbà tó ṣe ẹnu ọkọ náà bá ń wú pé òun ò fẹ́ kú o, òun fẹ́ pariwo ara òun síta. Ohun tó ṣẹlẹ̀ lélẹ́yìí. Ẹlòmíràn ogun ló ń bá gbélé, ẹlòmíràn ogun ló fowó rà. Olúwa, ogun wo ni mò ń bá gbélé, ogun wo ni mo fowó rà? Fàánú já mi gbà kúrò lọ́wọ́ ogun yìí, dìde ìrànlọ́wọ́, má jẹ́ kógun ìkọ́ pa mí. Ogun ẹni tó rí ni tán, ogun tó le ni o, ogun tó sì gbọ́dọ̀ fọgbọ́n jà ni. Bọ́lá bá fi ìran hàn pa jẹ́ níyà ẹ, má lọ pè yá ẹ lájẹ́ o, má ṣe mistake rẹ o. Bọ́lá bá fi ìran hàn pé ìyàwó ẹ àjẹ́ ni, má ṣe mistake lọ pè lájẹ́ o. Ogun tá a mọ fọgbọ́n jà ni o, àfikọ́ lọ́n kọ́ yọ o. Olúwa dìde, fàánú gbà mí lọ́wọ́ ogun tó rí mi tán, fàánú já mi gbà kúrò lọ́wọ́ ogun tó rí mi tán. Olúwa ṣàánú fún mi, Olúwa má jẹ́ n bógun yìí lọ, Olúwa má jẹ́ n bógun yìí lọ, Olúwa má jẹ́ n bógun yìí lọ. Olúwa gbọ́ tèmi, Olúwa gbọ́ tèmi lónìí, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Má jẹ́ n bógun yìí lọ, má jẹ́ kógun yìí kó gbẹ̀mí mi, má jẹ́ kógun yìí kó pa mí. Olúwa dìde, Jésù Olúwa wa. Ọ̀gá ọ̀sẹ̀ mọ̀ wípé gbólóhùn kan òun la sì ń gbà táì tí ì parí ẹ̀, bẹ́ẹ̀ ni kókó sì pọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú ìwé orin Dáfídì orí 55 ní kọjá wákàtí kan yẹn náà, bọ́ bá dọ̀la bọ́lọ́n bá fún wa lórí ọ̀fẹ́ tó bá ní ká tún yà sí eré ká parí ẹ̀ pẹ̀lú ogun àwọn ènìyàn mímọ́ yẹn. Àbùsọ́lọ́n bá tún darí wa pé ibòmíì ni ẹ tún gbà lọ, ńlá tún lọ sí ìhà bòmíì. Psalm 55, ẹ já lọ sí ìwé Sáàmù, Psalm 55, Psalm 55. Ogun ẹni tó rí ni tán, ogun ẹni tó ṣe kí ni, ogun ẹni tó rí ni tán, ogun tó ọmọ ibi tó ń sùn sí, ọmọ bó ti ń sùn, ọmọ bó ti ń jí, ọmọ ibi tó ń lọ, ọmọ ibi tí ìrìn àjò rẹ̀ ó gbà. Bílẹ̀ bá mọ́, òun náà ni wàá ro ẹjọ́ ara rẹ fún. Ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ ìkẹẹ̀dógún, ẹsẹ̀ ìkelónì. Ẹ já wò láti ẹsẹ̀ ìkejìlá sí ìkẹẹ̀dógún, 55 verse 12 to 15. Ó nítorí kì í ṣe ọ̀tá ni ó gàn mí, ǹjẹ́ èmi ìbá pa mọ́ra. Bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí ó kórìíra mi ni ó gbé ara rẹ̀ ga sí mi, ǹjẹ́ èmi ìbá fi ara pamọ́ kúrò lọ́dọ̀ rẹ̀. Yẹn ni wípé kì í ṣe ọ̀tá tó lè pé lágbájá báyìí ní mọ̀ sọ́n jẹjẹ tí o bá délé rẹ̀, torí pé ẹ̀gbọ́n ìyá rẹ ni, bàbá rẹ ni, àbúrò bàbá rẹ ni, ìyàwó rẹ ni, ọ̀rẹ́ rẹ ni, ọmọ ìyá ni. O lè débẹ̀ kó máa pọ̀, wàá jẹun, wàá fọkàn balẹ̀, wàá sùn, wàá tún fọwọ́ rọrí, nítorí pé kí ni ọkàn rẹ balẹ̀ níbẹ̀ pé eléyìí kì í ṣe ọ̀dọ̀ ọ̀tá ni eléyìí. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Ó ní ṣùgbọ́n ìwọ ni ọkùnrin akẹgbẹ́ mi, amọ̀nà mi àti ojúlùmọ̀ mi, àwa jùmọ̀ gbìmọ̀ dídùn, àwa sì kẹ́gbẹ́ rìn wọ ilé Ọlọ́run lọ. Kí ikú kí ó dì wọ́n mú, kí wọn kí ó sì lọ láàyè sí isà òkú, nítorí tí ìwà búburú ń bẹ ní ibùjókòó wọn àti nínú wọn. Ó ní kí ṣe kí ni, ẹ mọ̀ wípé irú àwọn ọ̀tá bẹ́ẹ̀ wọ́n yẹ fún ikú, torí pé ó ti sinmi lé. Tó bá sì wà láàyè, ẹ̀mí rẹ̀ ó dè, torí ogun tó rí ni tán ni. Ọ̀yá wá sọ di àdúrà. Olúwa, nawọ́ ìbínú rẹ sí ọ̀tá tí mi ò fura sí pé ọ̀tá ni, tí mo gbẹ́kẹ̀lé, tí mo gbára lé gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Olúwa, nawọ́ ìbínú rẹ sí wọn lónìí. Ẹ̀mí mímọ́ o, nawọ́ ìbínú rẹ
sí wọn lónìí. Ẹ jẹ́ ká sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹni tí mo gbẹ́kẹ̀lé tí mi ò fọkàn sí gẹ́gẹ́ bí ọ̀tá ṣùgbọ́n tí ń ṣe mí lábẹ́nú, tó lóun ọgbẹ̀mí mi, tí ń lérí mi kiri. Olúwa, jẹ́ kó wá ìbínú rẹ, jẹ́ kó dáhùn lára ẹ̀. Idà ìbínú rẹ jẹ́ kó dáhùn lórí ẹ̀. Idà ìbínú rẹ jẹ́ kó dáhùn lórí ẹ̀. Fàánú já mi gbà, fàánú já mi gbà. Olúwa dìde, ọ̀rọ̀ mi jẹ́ ó ká ọ lá. Olúwa o, ọ̀rọ̀ mi jẹ́ ó ká ọ lá lónìí. Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú mi. Fàánú já mi gbà lọ́wọ́ ogun yìí. Má jẹ́ kógun yìí pa mí, má jẹ́ kógun yìí rí mi mú, má jẹ́ orí mi mú tọmọtọmọ. Olúwa mú mi borí, lójú ayé mú mi borí, lójú ọ̀run mú mi borí. Olúwa ṣàánú fún mi ní gbogbo ọ̀nà. Máa ṣe olùṣọ́ àgùntàn mi. Jésù Olúwa wa. Ṣé ẹ mọ̀ wípé Jésù ni mo fi ń lẹ̀ gẹ́gẹ́ bí àgùntàn sáàárín ìkokò. Olúwa, ẹni tí ó wà láàárín ogun, ẹni tó rí ni tán, ṣe ló dàbí àgùntàn tí ń rìn láàárín ìkokò, tí ó mọ̀ pé ìkokò ni, tọkàn ń jẹun tiẹ̀, kò síbi tí ò ti lè jẹun, kò sẹ́ni tí ò lè fọ̀rọ̀ lọ. Gbogbo tí ń ṣe, gbogbo àṣírí rẹ̀ òun náà ni ó máa ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n láì mọ̀ wípé wọ́n ń dọdẹ òun. Olúwa, láàárín ogun tó rí mi tán, Olúwa máa ṣe olùṣọ́ àgùntàn mi. Láàárín ẹbí, láàárín ọ̀rẹ́, lórílẹ̀-èdè, nínú ìjọ, máa ṣe olùṣọ́ àgùntàn mi. Olúwa máa ṣe olùṣọ́ àgùntàn mi. Ẹ jẹ́ ká sọ di àdúrà. Orúkọ Jésù, Olúwa máa ṣe olùṣọ́ àgùntàn mi. Nínú ẹbí, láàárín ẹbí, lórílẹ̀-èdè, nínú ìjọ, Olúwa máa ṣe olùṣọ́ àgùntàn mi. Láàárín àwọn ọ̀rẹ́ tí mi ò fọkàn sí, Olúwa o, máa ṣe olùṣọ́ àgùntàn mi. Gbọ́ Ọlọ́run àánú, Jésù Olúwa wa. Ẹ jẹ́ á sáré gba gbólóhùn àdúrà yìí. A gbà fún ìjọ, a tún gbà fún orílẹ̀-èdè wa. Àdúrà kan ṣoṣo tí wọ́n gbé ká gbàdúrà fún ìjọ ni pé Olúwa jẹ́ kí agbára rẹ di mímọ̀ nínú ìjọ. Wọ́n rí agbára Ọlọ́run fún inú ìjọ báyìí. Gbogbo àwọn tí wọ́n mú iná àjèjì wọnú ìjọ, nígbà tí àwọn ọmọ Mósè, àwọn ọmọ Árónì tí wọ́n mú iná, wọ́n gbiná ni. Èwo ni kó pèrè ní olùṣọ́ àgùntàn, àbó pèrè lọ́mọ ìjọ, ó tún lò nǹkan míì yàtọ̀ sí ti Ọlọ́run. Olúwa jẹ́ kí agbára rẹ la ìjọ Ọlọ́run kọjá. Gbogbo àwọn tí wọ́n tẹ́ńbẹ́lú agbára rẹ, tí wọ́n ń ga agbára rẹ yìí, Olúwa yẹ̀yẹ́ wọn lójú ayé, kọlù wọn pẹ̀lú ọwọ́ agbára. Àwọn tí wọ́n fi ògùn sára láti lọ fi bá ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀, àwọn tí wọ́n fi ògùn sára láti fi ṣe ọmọ ìjọ, láti fi dìsífù ayé, Olúwa fi ọwọ́ agbára tú àṣírí wọn, kọlù wọn, fógun ẹ̀yìn pa wọn. Ẹ má fógun ẹ̀yìn pa wọn dànù. Gbogbo àwọn ni wọ́n máa fẹ̀hò nínú ìjọ ni, àwọn ni wọ́n ní kíni nínú ìjọ àwọn ti gbà á. Olúwa fógun ẹ̀yìn pa wọn dànù. Olúwa kọlù wọn nínú ọwọ́ agbára. Gbogbo àti wà ní ibi gíga tó jẹ́ pé oògùn ẹ̀mí òkùnkùn ni wọ́n ń lò, agbára kì í ṣe agbára ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ń lò. Olúwa kọlù wọn nínú ọwọ́ agbára rẹ. Olúwa bínú sí wọn láti ọ̀run wá. Olúwa bá wọn wí, Olúwa bá wọn jà. Ẹ má bá wọn jà, ẹ jẹ́ gbàládùá. Rebodo síkàkí ara makasanda. Gbogbo àti àdúró síwájú pẹpẹ tí wọ́n lò ń tó lòdì láti fi ṣe, láti pè ní iṣẹ́ ibi, tí wọ́n pè ní àjò. Ọlọ́run alágbára tí wọn ò dúró lórí ìwọ Ọlọ́run nìkan. Ọlọ́run ẹ̀mí mímọ́ kọlù wọn pẹ̀lú ọwọ́ ìbínú rẹ, kọlù wọn pẹ̀lú ọwọ́ agbára. Gbogbo kọ́kọ́ọ̀sì wọn fàáya pẹ́rẹpẹ̀rẹ, kọlù wọn Ọlọ́run ẹ̀mọ́. Jésù Olúwa wa. Olúwa fọ ìjọ mọ́, ẹ jẹ́ gbàdúrà yẹn. Fọ ìjọ rẹ mọ́. Jẹ́ kí àwọn ènìyàn kó fi ọ̀wọ̀ tá a ti kó lọ nínú ìjọ, Olúwa dá padà. Ògo tá a ti kó lọ nínú ìjọ, Olúwa dá padà. Ọ̀wọ̀ tá a ti gbà kó lára àwọn ìránṣẹ́ Ọlọ́run, Olúwa dá padà. Èṣù dá àwọn kan wọlé láti blackmail iṣẹ́ ìránṣẹ́. Olúwa náà wá gbára. Orúkọ Jésù, ọ̀wọ̀ tá a kó lọ kó nínú ìjọ, Olúwa dá padà. Ẹ̀mọ́ dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Ta ló jẹ́ parọ́ níwájú Pétérù tí ò ní filẹ̀ sásọ́bóra? Ọlọ́run ẹ̀mí mọ́. Ọlọ́run ẹ̀mí mọ́. Wọ́n ń lo oògùn aṣíwájú ìránṣẹ́ Ọlọ́run, wọ́n sì ń rí ṣe. Àkókò tó, dá ògo padà sínú ìjọ, dá agbára padà sínú ìjọ, dá agbára padà sínú ìjọ, dá ọ̀wọ̀ padà síwájú pẹpẹ. Fara rẹ hàn. Olúwa fara rẹ hàn. Àánú orúkọ rẹ jẹ́ ó ṣe ọ́. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn igi ìnira tí ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú, gbogbo àwọn igi ìnira
tí mu ẹ̀jẹ̀ ènìyàn, gbogbo àwọn ẹ̀jẹ̀ ìnira ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúwa fà wọ́n tú kí àlàáfíà ó jọba. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo àwọn ẹ̀jẹ̀ ìnira tó wà lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń da omi títòrò Nàìjíríà rú, tí wọ́n ń fi ìyà jẹ àwọn ènìyàn, tí wọ́n ń kó àwọn ènìyàn lẹ́rú, Olúwa fa ìjọba wọn ya, Olúwa palẹ̀ wọn mọ́, Olúwa palẹ̀ wọn mọ́. Ohun gbogbo ni kó máa fi bá wọn jà láti àkókò yìí lọ. Gbogbo àwọn tí wọ́n tẹ́jẹ́ wípé wọ́n kó ọrọ̀ jọ lọ́nà tó lòdì, tí wọ́n fi ara ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn tí wọ́n múni lẹ́rú ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn tí wọ́n wà nínú ìdí ìtàjẹ̀sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúwa bá wọn jà. Afẹ́fẹ́ tó ń fẹ́ kó bá wọn jagun, oòrùn tó ń ràn kó bá wọn jagun, omi tí wọ́n mú kó dìde ogun sí wọn, aṣọ tí wọ́n wọ̀ sọ́rùn kó dìde ogun sí wọn, nínú ibùdókò tí wọ́n wà jẹ́ kí ogun ó dìde sí wọn níbẹ̀, nínú ẹgbẹ́ tí wọ́n wà kó ogun ó dìde sí wọn níbẹ̀. Ẹ má fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ, Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ, tú orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀. Gbọ́ Ọlọ́run àánú, Jésù Olúwa wa. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa, ìdìbò tó ń bọ̀ lórílẹ̀-èdè Amẹ́ríkà, Olúwa ìfẹ́ rẹ kó di ṣíṣẹ, Olúwa gba àkóso, jẹ́ ká àlàáfíà ó jọba. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. A gbàdúrà fún orílẹ̀-èdè Amẹ́ríkà, ìdìbò tó ń bọ̀, mú ìfẹ́ rẹ ṣẹ, mú ìfẹ́ rẹ ṣẹ, jẹ́ kó pọnmi àlàáfíà, jẹ́ kí odò ayọ̀ kó sún jáde, jẹ́ kí ògo tuntun kó hàn, jẹ́ kí agbára rẹ kó di mímọ̀, fara rẹ hàn, kálàáfíà ó jọba ní ibi gbogbo, kí àǹfààní láti kéde ìrere káàkiri gbogbo àgbáyé, ògo rẹ̀ kó máa tàn, àlàáfíà kó jọba, àlàáfíà kó jọba, kógo jẹ́ ti orúkọ rẹ, Jésù Olúwa wa. Orúkọ Jésù. Ẹ̀mí mi máa gbé ọ̀gá, Olúwa gbé ọ̀gá, ipá tó ju pa agbára tó ju gbogbo agbára lọ, ọba tí jẹ́ èmi ni mo bẹ̀rù. A dúpẹ́ lọ́wọ́ yín o, ọba tí ń gbọ́ àdúrà wa, a yìn ọ́ torí pé ẹ ti gbọ́, a yìn ọ́ torí pé ẹ ti ṣe. Ká tó béèrè, o ti mọ̀ ní tá a fẹ́ wí, ká tó sọ, ó ti yí ọ. Gbọ́pẹ́ wa, gba yìn wa, gbogbo ń tá a béèrè, Olúwa fi iná dáhùn, Olúwa fi àṣẹ sí, Olúwa fi àṣẹ sí. Ohun tá a gbàdúrà lé lórí ni pé gbogbo ogun ẹni mímọ́, ogun ẹni tó rí ni tán, ogun tí ń bá wa jà tá a fura sí, ogun tá a fowó ara wa rà, ogun tá a fọwọ́ fà láti ta, Ọlọ́run o fàánú já wa gbà, Olúwa fàánú já wa gbà, ẹ̀mọ́ fàánú já wa gbà. Ogun tí ń kí wa káàbọ̀ tá à ń kíkú ilé, Olúwa yanjú ẹ̀ lónìí, ẹ̀mọ́ fòpin sí lónìí, ẹ̀mọ́ fòpin sí lónìí. Jẹ́ kógun ọṣẹ́, jẹ́ kógun ọṣẹ́, jẹ́ ká di òmìnira, jẹ́ ká di òmìnira, jẹ́ ká yọ̀ wa ó pọ̀, jẹ́ kí inú wa ó dùn, jẹ́ kí inú wa ó dùn, jẹ́ kí inú wa ó dùn, jẹ́ kí inú wa ó dùn. Olúwa ṣàánú wa, jẹ́ ká dùn àwa ó gbà, ẹ̀mọ́ jẹ́ ká dùn àwa ó gbà, ayérayé o jẹ́ ká dùn àwa ó gbà. Ogun tó ti ṣẹ́ má jẹ́ ó gbérí mọ́, ogun tó ti ṣẹ́ má jẹ́ ó gbérí mọ́, ogun tó ti ṣẹ́ má jẹ́ ó gbérí mọ́, ogun tó ti ṣẹ́ má jẹ́ ó gbérí mọ́. Olúwa dìde, jẹ́ kí ògo tuntun ó búyọ, jẹ́ kó ògo tuntun ó búyọ, jẹ́ kó ògo tuntun ó búyọ. Ògo ọjọ́ pípẹ́, ìrì ọjọ́ pípẹ́ tó ti bọ́ há, pè jáde, pè jáde, pè jáde, pè jáde. Ọ̀run kó ṣí, ilẹ̀kùn kó ṣí, òrùn ògo wa kó tàn. Bẹ́ẹ̀ ni kó rí o. Mo gbàdúrà fún gbogbo àwọn ọmọ wa níbikíbi tí wọ́n wà lórílẹ̀-èdè àgbáyé, ẹ̀jẹ̀ Jésù kó sàmì rẹ̀ sí wọn lára, ẹ̀jẹ̀ Jésù kó sàmì rẹ̀ sí wọn lára. Gbogbo àwọn ọmọ Ọlọ́run pátá, gbogbo ibi tá a lẹ́bi dé, tá a lára dé, ìṣẹ̀lẹ̀ ibi má jẹ́ ó ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni, oyin bí má jẹ́ ó súnmọ́ ìdílé wa, ikú òjijì má jẹ́ ó súnmọ́ ìdílé wa, wàhálà òjijì má jẹ́ ó dé bá wa. Olúwa pa ọkàn wa mọ́, Olúwa pa ọkàn wa mọ́, ṣe aláàbò fún wa. Ẹ̀jẹ̀ Jésù kó sàmì rẹ̀ sí wa lára. Bá a ti ń jáde lọ, ká máa lọ láyọ̀, ká máa bọ̀ láyọ̀, kára àánú gbà, kárí tiwa ṣe, kókò jẹ́ ti orúkọ rẹ̀. Gbogbo àti bẹ lórí ìlà yìí tá ń béèrè fún ìwé ìgbélú, bàbá mi àti Ọlọ́run mi, ní orúkọ Jésù, Olúwa yanjú ẹ̀ nínú ọdún yìí, yanjú ẹ̀ nínú ọdún yìí, yanjú ẹ̀. Gbogbo àti à ń wojú Ọlọ́run fún ọmọ, Olúwa ṣí wọn nínú. Ẹni tó wà ní ogun tí ń ja ayé wọn, jẹ́ kó fayé sílẹ̀. Àbá ẹni tó ń wojú rẹ fún ọkọ tàbí fún aya, Olúwa dá wọn lóhùn, ayérayé dá wọn lóhùn, ẹ̀mí mímọ́ dá wọn lóhùn. Gbogbo onírúurú ìṣòro tó wà níwájú rẹ báyìí, Olúwa yanjú ẹ̀ lónìí. Agbára tí ó yanjú ìṣòro wọn kó wọnú ayé wọn lọ, àṣẹ tí ó tú wọn sílẹ̀ kó bà lé wọn, agbára tí ó já wọn gbà kúrò lọ́wọ́ ogun jẹ́ wọnú ayé wọn lọ. Olúwa gbọ́, ẹ̀mọ́ dáhùn, bàbá dáhùn. Olúwa sọ àdúrà òní di ẹ̀rí, Olúwa sọ di ẹ̀rí, ẹ̀mọ́ sọ di ẹ̀rí. Káláyọ̀ ká yìn ọ́, ká gbé orúkọ rẹ̀ ga nílé ológo mẹ́jẹ àwa wa tì. Jésù Olúwa wa. Amen. Praise the Lord. Ẹ ké hallelujah.
kó tó di wípé a ṣe orí ọ̀fẹ́ mo tún rán wa létí wípé ní sátidé kẹta lóṣooṣù òun la máa ní ìpàdé àdúrà ìpàdé orí òkè kókó àdúrà mi látago 9 òwúrọ̀ ṣaago 12 ọ̀sán ṣùgbọ́n tí ní oṣù kẹta ó jẹ́ wákàtí 7 tá a pè ní my moment of positive change ìyanu kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ kọ́tàlè la máa ṣe inú wákàtí 7 bẹ́ẹ̀ yẹn ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ló ń bọ̀ tí wọ́n wà níbẹ̀ tí a jọ gbàdúrà máa bọ̀ ní àkókò tó bá lè wà ń bẹ̀ throughout ìbùkún ló jẹ́ fún ọ ṣá make sure pé ó wà ń bẹ̀ nínú ìjọ the Redeemed Christian Church of God Fountain of Power Orísun Agbára English Yorùbá Parish tó wà ní number 11965 Bisonet Street Suite 106E Houston, Texas 77099 77099 lẹ́ẹ̀kan sí the Redeemed Christian Church of God Fountain of Power Orísun Agbára English Yorùbá Parish tọ́kalẹ̀ sí number 11965 Bisonet Street Suite 106E Houston, Texas 77099 ibẹ̀ la kalẹ̀ sí ẹ láǹfààní àti pè mí lórí aago lórí +1 281 857 3658 yóò dára fún yín o àlàáfíà Ọlọ́run á wà pẹ̀lú yín o ẹ jẹ́ ká ṣe orí ọ̀fẹ́ àṣepọ̀. Shall we share the grace together in fellowship? The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Ní tòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbélé Olúwa láéláé. Àmín. Kí Olúwa kó bùkún yín o. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pè mí, ẹ lè pè mí lórí +1 281 857 3658 +1 281 857 3658. God bless you. In Jesus' name, amen.